God bless you as you are coming, you know. Olori, ekale ma o. Toruko ti Jesu aye wa oni de baje. Wa ni mo ki pe ka bo sori pade yi. Ohun rere ti a fe ni ale yi, Olorun ma yan de fun wa. Eto to ni fun wa ni ale yi, o de ma wa se muse. Yeah, quick, you're welcome. Na se wole en je ka ma share program ni. Olori e ka le ma o. Lorun kon lati Jesu aye wa ni baje. Mommy di e ka le ma. Mommy Foluke, Mommy Tony. Eya lori prayer line. Ekabo. Loruko lati Christian oni se lasun. Ogun aye oni bore wa. Mo try lati mu se connection ni. Ba o si yi o. Ko ni ko ma je Olorun mo. Bene. Emi na larojile mo mo pe wa o. I think I'm a share program if I say Wally. I thank you for gift of life. I thank you for salvation of life. I think I'm a share if I say Wally. I thank you, Lord, for this great. Lord, come on, Jesus, where you are on the divide. Say thank you, Jesus. I appreciate God if you're a living soul today. I just come to pay love alone. Oh, Emi Larojile. I just have your perfume, Jesus. Oh, but all that missy you show. Emi Timo Larojile, mumu. When by Emi Larojile be a peke a day. I just come to do pay. Onike, abo ton touch you, bokwa ye oh. Emi Larojile. I just come to mumu pay wa wa fun alone. Ori Olorun koja oye wa. Bẹẹni. Emi larojile mo mo pe wa. To. Babirun ba larojile. Ayin eledo wa ti awon to wa ni. Ayin nokan. Epo na yin ti ko. Emi larojile mo mo pe wa. Eni to ba ti kuko le yo. Bayen ko tun le. Bẹẹ lo kuta ko gbodo gba se mi se apeke Olawo. Emi larojile Tony Lee from Cocoa. It's in my lake, Tony Lee. Conico Mate or Lormo Emila Rogile Mopewa. A Loro Bobo at Baye Kiki. I think I might do Palo alone. Emila, I think I might feel or go alone home. But I've done what you asked me to do. Ba se wo leyin e je ka ma dupa lowo Olorun. Mo try lati mu apeke wa but I mi o le connect e. I thank you Lord for this great. Yeah.
We try lati connect anybody. Nitori pe anfani mo ni lati pe owo charge over. Say thank you Jesus. I can't find it what to do. Give your living soul today. We boya mo Olorun je ka ma dupe lowo Olorun. Just take one. Aje a ma fi ori Olorun han. Olorun to de mi ati yin se. Olorun to pa wa mo. Emi mo to mo wa laaye to mo wa wa laaye. Loruko lati Jesu a ni se lasan ale yi. Be se nwole e ma invite enikan. Be se nwole e ma share. Bi e se nwole yen e ma share program yen. Loruko lati Jesu aye wa ni baje. Ah. A ma dupe o. A ma jo, a ma dupe, a ma yin logo. Tori pe won la ba ni se ti ke n fi awon eyan ti e sile. Ohun ni Olorun wa. Olorun aperere ni oloruko nla. Mama so se yin lore sa. Gbogbo to ba se lore e ja ma mope wa. Gbogbo eyin to se lore e ma dupe. E ma dupe pe Oluwa mo dupe. Olorun mo dupe fun ore re ninu aye mi. Mo try ki connect apeke ade but I'm unable to connect her. So e je ka ma dupe lowo Olorun wa se wole ko to dupe bere si ni jo. E je ka ko ma so pe Oluwa o se o. E je ka ma dupe lowo Olorun pe o se gbo ni tori pe anu re duro lai lai. Lori aye wa. Mama se ma dupe lale yi. Apeke, mo sorry God mi roju tu kini yen. Kini to tun send si mi gbo alara. Ato ibi ti mo tun record e mo tun play, ni mo tun play. Last minute ni Facebook laptop mi se rubbish mi de le duro mo. E je ka ma share a program e ba se wole. Let's share this program as you are coming in. So, Apeke Ola, e ba mi show some love for Ejo. Help me show some love for that woman of God. E ba mi show some love for Tope Alabi Junior niyan. Show her some love, Tope Alabi Junior. E ba mi show love for o wa lori ago pelu wa. E se gan ni, e ba mi appreciate ye. O ye ki mu wa ko se program pelu wa lale ni but itore mu tun se lo phone. I'm supposed to invite her to join us on the platform tonight. But because of some technicalities. Ese goni. Thank you. Abari biti o. Ari birabasa. Arago suni oru. Ti aye ni titi. Arawa. Mami Eli, e kale ma. Let's share the program as we are coming in. Hey, you are on prayer line, mute number you. You people on prayer line, please mute your numbers. Daddy Kende, God bless you, sir. You are welcome to our platform. More anointing in Jesus' name. Obeni kojat, owo gbogbo ara ile loju. Owo igbani to n gbe lohun mi. God bless you as you are coming. Olorun bu ko yin bi e se wole. Okay.
Eje ka ma jo abola re lo nsere lowo o ape ki ola you are getting there in Jesus name. Thank you, sir. Apeke, don't worry, yo. I just want to next week, you know. Ni ori akawe Jesu, inu aye. Toto ba, inu ba. Ema adupe lowo Olorun, eje ka ma jo. Emi ori akawe Jesu. Inu aye. E ma do ke ma yi logo. Ninu oba. Ta la le fi we ninu oba ta lo le takawe ologo jilo emi ori akawe Jesu inu aye akawe re o si lorun o to to oba ninu oba ta lo le takawe ologo jilo. I want to look better. I want to look better. Dori ago. I look better than you. He should go back over. Hey. I know Oluwa po. Awon Olorun po lori ago mi lale yi. Ade lasun mi, won wa wu koja to ba orun araye Oluwa. Ade ina lade re to to ba. Alaja, iji ope oni ton lese yin o. Olorin, mami e wa to mi, mami Elin. Ologo julo. Hey, mami mo re nke. I can't wait to see you on the road. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Hallelujah. Mo ke gba pe e ka bo sori eto yi lekan si. I welcome you. Welcome to this platform once again. E ku ojo mejo. Well, it's been a while. Mo ki gba pe a ni wa lasan. I greet all of you that you shall not come in vain. Please, let's start to share this program. The title of our meeting and our prayer tonight. Who is behind my matter? Talowa ni eyin oro mi. Mama talon be ni di oro yin to fi ri bayi. Mommy, who is behind your case or your issue or your matter that is like this? Excuse sir, talon be ni di oro aye yin to fi ri bayi. Mommy, who is behind the situation of your life that caused it to be like this? E gbo ni Olorun se pe nigba to da mi. That song said, when you created me. Bayi ko lo se da mi o. This is not how you created me. Bawo ni wo se jiya. How will I be sovereign? Nigbati mo ni o. When I have you. Sanu mi Jesu o. Baba kori bayi tele. Have mercy on me, Jesus. It was not like this from the beginning. Excuse me, sir.
Báwo ni ọ̀rọ̀ ayé yín ṣe rí báyìí? How is the situation of your life now? Ta ló wà nídìí ọ̀rọ̀ yìí? Who is behind it? Ta ló ń da ìrìn àjò yìí? Or who is responsible? Who is destroying or obstructing your journey? Àwọn tí a fẹ́ gbé wò nìyẹn? Those are things we are about to examine. Àwọn tí a fẹ́ gbàdúrà lé lórí nìyẹn? That is what we are going to pray about. Mo dúró bí ẹnu Olódùmarè. I stand at the mouthpiece of the Most High. Gbogbo ẹni tó ń bẹ nídìí ọ̀rọ̀ ayé yìí. Every man that is behind the situation of your life. Tí ó jẹ́ kí ọ̀rọ̀ ayé yìí kó lójútùú. Every man that is responsible that no allow your life to be meaningful. Ẹgbẹ́ Olódùmarè kó máa fi nà wọ́n. The rod of the Most High God will come upon them. Gbogbo ẹni tó wà nídìí ọ̀rọ̀ mi. Every man that is responsible for my situation of my life. Ẹni tó ń bẹ nídìí ọ̀rọ̀ yìí. The man or woman that is behind your situation of your life. Ẹni tó ń jẹ́ kí n máa ka ojú orí láìka àṣeyọrí. The man or whoever is responsible for you counting years without success or achievement. Gbogbo ẹni tí ó jẹ́ kí àwọn yín kan ṣe àṣeyọrí lásìkò. Every man or woman that no allow you to be successful, your children to be successful. Ẹni tó ń dá yín dúró. The man or the woman that is stopping you, obstructing you. Ta ló wà nídìí ọ̀rọ̀ mi? Who is responsible for my situation? Ta ló ń bẹ nídìí ọ̀rọ̀ ayé mi? Who is behind the situation of my life? Ẹgbà Olódùmarè kó bá wọn. The rod of the Most High God will fall upon them. Ẹ wọ ní alẹ́ yìí. Tonight. Orí tẹ́ ẹ máa ṣe mí. You have a grace or a special grace you want to do for the favor. Kojú pé kẹ́ máa ṣí à ẹ lọ. All the favor that I require from you is please share this program. Ẹ ní wá lásán. You will not come in vain. Ẹ ní gbàgbà nù àdúrà. You will not pray in vain. Bí ẹ ṣe ń ran ẹnìkan lọ́wọ́. As you are helping others. Ìrànlọ́wọ́ máa dìde fún yín. The help will also stand up for you. Bí ẹ ṣe ń ṣí à ẹ. As you are sharing the program. Ogun ayé yín máa ṣẹ. The problem of your life will be destroyed. Bí ẹnìkan tó nílò ṣe ń rìn lórí page yìí. As someone that needed it seeing it on your page. Bẹ́ẹ̀ni ohun yín ṣe máa tókè. So your voice will be out loud. Bẹ́ẹ̀ni ọkàn yín ṣe máa balẹ̀. And you will have rest of mind. Ẹ mà ní wá lásán. You will not come in vain. Ẹ dẹ̀ ní ṣe lásán. And you will not do in vain. Ẹ̀dá yóò ní gbàbọ̀ ni. Your creator will not be obstructed. Ẹ jẹ́ àgbàdua. Let us pray. Agbẹ́yin ká torí pé ẹ̀yìn ni Ọlọ́run. Àìlè yí padà olórúkọ ńlá. Ọlọ́run má jẹ̀mú àsìkò yìí gba ọpẹ́ wa. Adé ní alẹ́ yìí, adé ní òru yìí, adé ní ọ̀sán yìí. Ọlọ́run àsìkò yìí ó yà bá wa pàdé. A fẹ́ kó bá wa pàdé ju bí a ti ṣe lérò lọ. A fẹ́ kó fi ọwọ́ iná bá ayé wa pàdé. A fẹ́ kó ṣiṣẹ́ agbára. A fẹ́ kó la agbójá. A fẹ́ kó tú ìdè. A mà fẹ́ kó já ìdè. Ẹ̀mí mímọ́ ó yà nọwọ́ agbára. Gbogbo ibi tí ayé ti dè wá lọ́nà. Gbogbo ibi tí ogun ti dè wá lọ́nà. Ibi tí adé tí ogun ká wa mọ́. Lórúkọ ńlá àti Jésù Ọlọ́run ó yà bí wọ́n wó. Mo pa láṣẹ ní òru èmi. Mo pa láṣẹ ní alẹ́ yìí. Mo pa láṣẹ ní àárọ̀ yìí. Ọlọ́run má jẹ́ másìkò yìí. Ó yà bá wa pàdé. Ìwọ ni kìnìún ẹ̀yà Júdà. Bàbá mi arúgbó ọjọ́. Lórúkọ ńlá àti Jésù bá wa pàdé. Gbogbo ẹni tó dúró. Tó fi ọwọ́ sọ̀yà. Tó lòun lòun bẹ nídìí ọ̀rọ̀ ayé wa. Gbogbo ẹni tó pe ara rẹ̀ ní alágbára. Àwọn tó fẹ́ ka kọ̀ máa ka ọjọ́ orí. Tí wọ́n ní àwọn ènìyàn fẹ́ ka kàṣeyọrí. Àwọn tó sọ pé ní koríta tó bá kù díẹ̀. Káyé kí wa kú oríire. Ìgbà yẹn làwọn máa bẹ̀rẹ̀. Ìgbà yẹn làwọn máa dìde. Ìgbà yẹn làwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́. Irúpa àti agbára bẹ́ẹ̀. Tó lóun máa kọ̀ máa gbà wá láàyè láti gbàdúà. Ṣùgbọ́n àkókò àdúà owó ní jẹ́ ká ṣàṣeyọrí. Irúpa bẹ́ẹ̀ irú ẹ̀mí bẹ́ẹ̀ ó yá kan wọnú ìdè lọ. Agbára Jésù kó so wọn mọ́lẹ̀. Ọlọ́run gbu àdúà. Mo pa láṣẹ ní èrú yìí. Mo pa láṣẹ ní wákàtí yìí. Ayé yìí ò ní dàrú. Bẹ́ ṣe wà lábẹ́ ohun mi. Ó yá ẹ kọrin tuntun. Lórúkọ Jésù àpá ayé kó parẹ́. Ogun ènìyàn kó parẹ́. Ogun òkùnkùn kó ṣòfò. Jésù Olúwa wa. Àwọn wo ló wà nídìí ìṣòro ayé mi? Who is responsible for the problem or calamities of my life? Àwọn wo la gbé iṣẹ́ ayé mi lé lọ́wọ́? Who is that man or woman that my life have handed over to? Àwọn wo ló sọ pé mi ò ní ní ìsinmi? Who are those that say I will have rest of mind? Àwọn wo ló ní kí n ṣiṣẹ́ kí n má jèrè? Who are those that ask me to labor without profit? Àwọn wo ló sọ pé mi ò ní láyọ̀ dọjú alẹ́? Who are those that say I will not have joy at the end of my life? Àwọn wo sọ pé tí mo bá bímọ mi ò ní jèrè ọmọ? Who are those that say if I give birth to a child I will not benefit from his labor? Àwọn wo ló ń fi kú òjijì lé mi kiri? Who are those that are pursuing me with untimely death? Àwọn wo ló sọ pé iṣẹ́ ọwọ́ mi pé mi ò ní jèrè ẹ? Who are those that said I will not enjoy the work of my hand? Àwọn wo ló sọ pé àwọn máa dá irun ògo mi nù? Who are those that say they will throw away the load of my glory? Ẹ gbọ́ o, ọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ bí aláìṣe. Hear this, a lot of people walk as if they're not working.
Opo nji la aro kutukutu. Some people wake up very early in the morning. 7 a.m. to 7 p.m. They wake up at 7 a.m. to 7 p.m. They have nothing to show for it. Ko si nkankan to only fi han fun. Awon kan lo wa ni di oro aye yi. There are some people responsible for the situation of your life. E ki orukọ nla ti Jesu ni ale yi. In the name of Jesus tonight. Gbogbo eni to yun ara re si di oro aye mi. Every man that appointed himself into the situation of my life. Gbogbo eni to yun ara re si di oro aye mi. Every man that appointed himself to the situation concerning my children. Gbogbo eni to so pe igbe aye temi ko ni loju tu. Every man or woman that say my life will not be meaningful. Olorun ma da won lejo. Father, judge them. E gbadu. Let us pray. Fi orupo ti Jesu. Olorun ma je masiko yi. Baba mo pa lase ni. Gbogbo en to be ni di oro aye mi. En to be ni di oro aye awon mi. En to be ni di oro ofise ranse mi. En to be ni di oro ipe mi. En to pe mo ma se mi oni ko jo. En to ni mi ni si aseyori. En to ni ona mi oni nla. Oye gbo oro Oluwa bayi. Emi mo da won lejo. Loruko nla ti Jesu. Olorun da won ni ejo. Emi mi mo da won lejo. Bi o se wa laye to nji Olorun. Loruko ti baba tomo ti emi mi mo. Agbara Jesu da won lejo o ya da won lejo gbogbo eni ti a bi ninu obirin eni ti a bi ninu obirin joruko nla ti Jesu to so faye mi loju ti to laye awon mi loju ti o ni se ranse mi oni loju ti loruko nla ti Jesu emi mi mo ma da won lejo agbara nla ti Jesu orun da won lejo orun da won lejo orun da won ni ejo da won lejo da won ni ejo gbogbo ati so pe mo ma se aseda awon so ni mo ma se aseda lori omo lori oko loruko nla ti Jesu emi mi mo yanju won ni ale ye ni olorun yanju won loruko nla ti Kristi o ya yanju won won gbodo ni fokan bale Jesu Oluwa wa amen. E ki orukọ nla ti Jesu. Call the name of Jesus. Gbogbo en to be ninu ile iya. Every man from my mother's house. Eni to be ninu ile baba. Every man from my father's house. Eni to be ninu ile oko mi. Every man from my place of marriage. Eni ke ni to be ninu ijo ti mo nlo. Whoever I reside in the church that I attend. Eni to lo sinu mosalashi ti mo nlo. Any man or woman that is in the same mosque with me. Eni ke ni to be ninu ibi ise mi. Anyone that my any of my co-workers. To so wipe. Na said. Iko wo ni je ka ye mi ko loju tu. I will not allow my life to be meaningful. Emi mi mo o ya ran won ni se. Holy Spirit, send forth your power against them. E gbadu abe. Holy Spirit, Father, in the name of Jesus. God of fire, God of fire, God of fire, Father Lord, by your mighty power. Holy Ghost, go to my mother, father's house, go to my place of marriage, go to my work, go to every area concerning my life. Any man, any woman they are in, any spirit they are in, any power they are in, that say will not allow my life to be meaningful, Father, by your mighty power. Holy Christ, the Holy Father, condemn them by your mighty power. In the name of Jesus, Holy Spirit, we are sent for them. In the mighty name of Jesus, we are walking against them. We are going to get them. Father, commit to them the tax that will allow them to get us. In the name of Jesus, mighty Lord, walk against them. Walk against them. Walk against them by your mighty power. In the name of Jesus, any man, any woman, in the focus of the world, tolo woni je nlo eni pa lase ni olorun ipe ati ma je mu woni ba ran won se ba ran won se ba ran won se labi akoso bo sile ofori Jesu Oluwa wa amen. Awon wo lo nbe ni di oro aye mi. Who are those people responsible for the situation of my life? E ki orukọ nla ti Jesu. Call the name of Jesus. Eni ti o mo mi ri. Any man that is unknown to me. Awon wo lo le wa ni di oro aye eniyan. Who are those people that could be responsible for somebody's life? Omo iya, omo baba. Your motherly or fatherly born. Iya oko tabi iya iyawo. Your mother-in-law, your father-in-law. Awon ore. Your friends. Nigba mi pastor eyan le wa ni di oro aye. Sometimes your pastor could be responsible for this negative situation in your life. Nigba mi omo ijo le wa ni di oro aye pastor. Sometimes the church member could be responsible for the negative situation in the life of a pastor. E ki orukọ nla ti Jesu. We call the name of Jesus. Awon wo lajo bi wa po. Who are those people that we are born together? Awon wo ni mo se alagbako won ninu rin ajo. Who are those people that I met in the course of the journey of my life? Awon wo ni church da wa po. Who are those people that we attend the same church? Awon
wo ni school da wa po. Those people that are my schoolmates. Awon wo ni ejejo da wa po. Those that are related by blood. Ti won wa gba ise aye mi se. They take over the situation of my life. Awon wo ni won gbe ise le lowo. Those people that are the higher as a. Pe ko ma gba mi je loju mi lodo odun. They would cause me to cry every year. Awon wo la gbe ise le lowo. Those people that are be higher as a contractor concerning my life. Ki won ba irin ajo mi je. That they should destroy the, my life. E ba nporuko nla ti Jesu. To call the name of Jesus. Olorun gbe ise le won lowo leni. Give them an assignment. Eleti won fini roju raaye temi. The assignment that will preoccupy them that will not have time for me. Ejo esare gbadura yen be. Let us pray that prayer speedily. Father, oruko nla ti Jesu baba mo ma bi oni. Ta la gbe se aye mi le lowo. Ta la gbe se aye amo mi le lowo. Loruko baba tomo ti emi nimo. Loruko won la ti Christ. Ni oruko won la ti Jesu. Tolowo ni je ka ye mi oni tumo. Mo pa ni ase ni. Ni oruko ti baba. Ni oruko ti omo. Ni oruko ti emi nimo. Gbogbo eni keni. Loruko baba gbogbo eni keni loruko ti omo olorun ma gbo mi je loju mi loju awon omo mi loruko won lati Jesu olorun ran won nise gba ran won nise ran won nise won gbadọ bo nbe olorun ran won nise ba me gbadura yen dada e tete gba dada olorun gbe ise le won lowo gbe ise le won lowo won gbadọ bo nbe loruko ti baba loruko ti omo loruko ti emi mimo olorun gbe ise le won lowo gbe ise le won lowo mo pa ni ase ni nitoro ma lase ni mi gbe ise le won lowo fun mi loruko won lati Jesu olorun ran won nise ran won nise gbogbo ti ajo bi wa po loruko won lati Jesu ti won daye mi lamu awon ti ajo jo mo iya ti ajo jo mo baba loruko ti baba tomo ti emi mimo ti won de daye mi loru emi mimo ran won nise ran won nise ran won nise Jesu oluwa wa amen. Ejo e poruko nla ti Jesu ni aleyin. Please call the name of Jesus tonight. E so fun Olodumare. Tell God Almighty. Eni to wa le lori le alaye. Any man that is on the land of that living. Eni to ngbera ga si oruko re ninu aye mi. Arrogant to your name in my life. Olorun ro won loye. Father, dethrone them. E gbadura be. Let us pray. Father, in the name of Jesus, God of fire. Baba mo bi Olorun ro won loye. Agbara nla ti Jesu ro won loye. Any man or woman that is resting in the land of ro won loye. Gbogbo awon to n sakosoruko re ninu aye mi gbogbo awon to n gbera ga ninu aye mi olorun ipe ati majem olorun ba ro won loye ro won loye won ti mighty lord destroy them in the name of Jesus won go destroy them. In the name of Jesus, any man, any woman in the land of the living that is arrogant, that is purpose, Lord, against your name, upon my life, upon my family, mighty Lord, arise your throne. Yes, Oluwa. Amen. Mama, to wa lori prayer line yen ba mute number yin. Eh ni sibi agbanu adura o. Mommy, please mute your number. Mommy on prayer line. Mama to n soro te n go won ara yin yen. E mute number yin. Jesu Oluwa wa. Amen. Mama yen e mute number yin. Press star 6. Adura te ba n gba tawon kan ba ti n rojo si pe akile ni yin se to n disturb wa yi. Adura yen o gba o. E ni se laso o. E mute number yin. E gbe wole mute button. Eni to ba wa lori prayer line, ti o ti gbe wole mute button ti e ko gbe wole o ko te star 6. Bi e se n wole e gbe wole mute button. As you are coming in, please press your mute button or you press star 6. E pe oruko nla ti Jesu eyan mo lo. Call the name of Jesus, children of God. Gbogbo awon to ko ara won jo ti won yun ara won ti ni. And that gather themselves together and appoint themselves upon my life. Oh, ri se se ni. They have no job. Ba fun won ni se se. Father, give them a job. E gbadura be. Father, in the name of Jesus, God of power, mighty Lord, by your mighty power, any man or woman in the land of the living that gather together against my life, against my family. Gbogbo àwọn tó kó ara wọn jọ ní méjì ní mẹ́ta. Nítorí ọ̀rọ̀ ayé mi. Nítorí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Lórúkọ ńlá àti Jésù. Ọlọ́run bá àánú wọn ṣe. Fún wọn níṣẹ́ ṣe. Gbogbo àwọn tí wọn ò ríṣẹ́ gidi ṣe. Àwọn ṣe wàhálà àti ìdààmú pọ̀ lẹ̀. Bá ń jogún ẹ̀ fún. Ayérayé jogún ẹ̀ fún wọn. Lórúkọ ńlá àti Kristi. Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wọn. Iṣẹ́ tí wọn nílé parí tí Jésù fi máa dé tó máa gba ọ̀rọ̀ mi lẹ́nu wọn. Ọlọ́run gbé ilé wọn lọ́wọ́. Jésù mi ò. Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wọn. Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wọn. Jésù Olúwa wa.
ti a ba ni ka ma soro nipa awon to wa ni di oro wa. If we are going to talk about people responsible for the negative situation of our lives. Orisirisi awon lo wa ni di oro wa. We have diverse and various people in our concerning that. Eje akoko lo si pa akoko yi na. Let's go to the first part. Eje lo si Mika. Let's go to the book of Micah. Chapter 7. Chapter number 7. Verse 6. Verse number 6. Nitori omokunrin sai bowo fun baba obinrin dide si iya iya re aya omo si iya oko re ota olukuluku ni awon ara ile re. Hallelujah. Hallelujah. Unti a so ni bibai ni wipe what we are saying here is mama ni bologun ti bere. Mommy, where is the beginning of your problem? Eske sa ni bologun ti bere. Where is the beginning of your calamity? Elomi iya to royun e fun osu mesan. Some people, their own mother is responsible for it. Ohun logun aye e. That's the problem of their life. Oh, iya elomi o je aje o. Some parents, the mothers are not witch. Baba mi o kin si osho. And some fathers are not witchcraft. Sugbon mo bo se n ba yi omo je. But they know how to destroy their daughters or sons' lives. Mama ki le fin ba yi omo yin je te fin je ogun ede ni. What are you using to destroy your children's lives? Ogbonpo iya o le ba omo so toro. Some mothers cannot say the fact or the truth to their children. Bi ako ma ba na won ni. Maybe because you don't want the child to beat them up. Mama, olukuluku ara ile eni ni ota eni. Every man's problem is his household. Ti a ba so nipa ota. If you are talking of enemy. Awon to nbe ni joro aye wa. The people responsible for the negative situation of our lives. Eje akoko wo inu ile wo. Let's go look at our in house. Egbon ati aburo. Senior brother and junior brother. Nitori ilara. Because of hatred. Won le para won. They can kill themselves. Saba wonu we mi mo dada. If you look at the holy book very well. Saba Genesis chapter 4. If you look at Genesis chapter 4. Saba be that is chapter 1. I will start from verse 1. Amari oro Adam ati Eva. You will see the story concerning Adam and Eve. Ati awon omo won. And their children. Saba wo lo si number 3 4. If you look into 3 and 4. Eje ki sa mo fe sare ka. I want to read it briefly. Na o si se ile opin ojo won ni ti Keni mu ore ninu eso ile fun Oluwa wa ati Abel on pelu mu ninu akobi eran osin ani ninu awon ti o sora Oluwa si fi oju rere wo Abel ati ore re sugbon Keni ati ore re ni ko nani Keni si binu gidigidi oju re si rewesi. Mama, kinu ti e se to ko ilarade? What have you done that brought hatred? Eje ka wo bi bayi dada. Let's look at this spirit verse. Omo iya kan na ni won. They are the same father motherly born. Sugbon nipa si ore ti awon mejeje mu. But because of the offering that each of them offer. Lo si waju Oluwa. In the presence of God. Olorun te wo gba ore ti enikan. God accept the offering or sacrifice of one person. Olorun o gba ti enikan. And God did not accept the other one. Ibi ti ilara ti de ni yi. That's where the jealousy come from. Oluwa si bi Keni pe. And God asked him, why are you angry? And why is your eyes so swell? Mama, otam binu lasan. Enemies are just angry for nothing. Because ogoti egbe wa yeye. Because of the glory that you have brought to the earth. And you call any for ara yin. You are not the owner of it yourself. Olorun lo yonda ogo yen fun yin. It is God that has given that glory to you. Ogo awon mo yin ti won binu si yen. The glory of your children that causes the enemy to be annoyed. And you call fun awon mo yen logo. You are not the owner that give them to those children. Kilo wa ni to wa fi ogo yen ton ti wa tori ogo yen ton binu won. Why are the enemy angry because of that glory? Gbogbo abele to nja yin labi omo mi. All the in-house problem that is affecting our life. Ogun yen ko ma segbe bayi. That problem be destroyed now. Awon ogun oru to wonu aye yin. The problem or calamity of the midnight that come into our life. Awon ogun oru to wonu aye awon omo wa. The problem of the night that come into the life of our children. Loruko baba tomo ti e mi mimo. In the name of the Father, Son of the Holy Spirit. Gbogbo ogun oru be. All those nightly problem. Ko ma pare
lónìí. May be destroyed by fire in the name of Jesus. Gbogbo ọ̀nà tí ogun fi ń jà yẹn. Every way that calamity and problem come into your life. Nípasẹ̀ ọmọ ìyá. By through the your fatherly or motherly born. Lórúkọ ńlá àti Jésù ni mo pa láṣẹ. In the mighty name of Jesus, I command. Ogun yẹn kó máa ṣe. May that problem be ended. Gbọ́lọ́gun yẹn kó parẹ́. May that problem be destroyed. Gẹ́rẹ́ tí ọ̀rẹ́ Cain ṣe ìtẹ́wọ́gbà. Immediately, Cain's offering was accepted. Right there. Níbẹ̀. Nínú ti bẹ̀rẹ̀ sí ní bí Abel. Immediately, Abel became angry. Olúwa sí, I mean, Cain jáde. Olúwa sí bí Cain pé. And God asked Cain. Èṣe tínú fi ń bí ọ. Why are you angry? Tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì. And your eyes was a little bit lower. Ìyẹn ni pé nígbà míì tí a bá ń ṣe àṣeyọrí. That means sometimes when you are successful. Tí a bá jọ ń gbàdúrà. Or we are praying together. Àdúrà wa ò lè gbà bákan náà. Our prayer cannot be answered the same way. Sorry, èmi ò mọ ohun tí mo máa ṣe. Because I don't know what I will do. Tí àdúrà tèmi fi máa gbà. That my prayer will be answered. Èmi ò mọ ohun tí ẹ̀yin máa ṣe. I don't know what you will do. Tí àdúrà tèmi fi máa gbà. That your own prayer will be answered. Okay, nígbà tí àdúrà wa gbà. When our prayer became answered. Kí ló wá ń bí ọ̀tá nínú? Why is the enemy angry? Ohun tí o bá ṣe ló máa gbà. It is whatever you sow you will reap. Ta ló wà nídìí ọ̀rọ̀ mi? Who is responsible? Who is the man in care in case of in care of my life? Ta ló ń bẹ nídìí ọ̀rọ̀ ayé mi? Who is that man or woman in the affairs of my life? Ìgbà tí Ọlọ́run wà ní pé inú ẹ̀ ò dùn. When God saw that Abel and Cain's heart was troubled. Tọ́lọ́run pé ojú ẹ̀ ti rẹ̀wẹ̀sì. That he was serious. Tinúbà ń bí àwọn ènìyàn. If people are angry. Ẹ̀rí lójú wọn. You will see it in their faces. Ọ̀pọ̀lọpọ̀ máa pretend. Some might pretend. Ṣùgbọ́n ẹ máa rí lójú wọn. But you will see it in their face. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Hear the word of God from my mouth. Gbogbo ẹni tó fi ẹ̀jẹ̀ sínú. Every man that is pretending. Tó tutọ́ funfun jáde. That is pretending. Kẹ́mi mímọ́ tú wọn láṣìírí. May Holy Spirit revealed expose them. Kò sí ohun tí a lè fi tẹ́ni tó ń ṣe lára lọ́rùn. There is nothing you can do to please any man or woman that is jealous. Ẹni tó bá ń jealous yín. Anybody that is jealous of you. Kò sí ohun tí a lè ṣe fún wọn. There is nothing you will do for them. Ẹ lè mọ ijó onílàra jó. You don't know how to dance to the tune of a jealous person. Ẹ lè mọ jẹ onílàra ta. You don't know how to sell the market of a jealous marketer. Àwọn ọmọ ọ̀yà onílàra. Even some motherly born that are jealous. Àwọn ẹbí onílàra. The family men or women are jealous. Àwọn ọkọ onílàra. Some husbands are also jealous. Àwọn aya onílàra. Some wives are also jealous. Àwọn pastor onílàra. Some pastors are jealous. Àwọn ọmọ ìjọ onílàra. Some church members are also jealous. Àwọn ọ̀rẹ́ onílàra. Some friends are jealous. Ẹgbọ́nà kí lẹ ṣe fẹ́ mọjú wọn jó. So how are you going to treat or deal with them? Ẹ ṣáàni gí ọ̀rọ̀ ẹ̀ nípara yín fún wọn. You will not kill yourself for them. Àwọn ọkọ yìí lára ti báyé wọn jẹ. Some people they are full of jealousy. O lè tẹ́ wọn lọ́rùn. You cannot please them. Mo gbàdúrà ní alẹ́ yìí. I pray tonight. Gbogbo àwọn tó dúró. Every man that or woman that stands. Tí wọ́n yan ara wọn ti ayé wa. That appointed themselves to our life. Yálà nínú church ni. Either in the church. Yálà nínú ẹbí ni. Either in our family. Lílé ọkọ ni. Either in our place of marriage. Nínú ìgbéyàwó wa. Either in our marriage. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Hear the word of the living God. Ẹ̀mí mímọ́ kó ṣí wọn lọ́wọ́ ṣe. The Holy Spirit put a stop to the operation. Ìdààmú. Trouble. Tó máa ṣí wọn lọ́wọ́ ṣe kíákíá. That will put a stop to the activities. Kọ́lọ̀ ń gbèlé wọn lọ́wọ́. Before giving it unto them. Iṣẹ́ ò payín pọ̀ o. You are not doing the same job. Owó ò payín pọ̀. You are not doing the same trade. Tí àwọn kan nìyẹn. That is some people. Ṣùgbọ́n ìlara yìí náà ni. But jealousy. It is Mama, all jealousy. Mama, lórúkọ ńlá àti Jésù. In the name of Jesus. Ọ̀run máa gba ṣẹ́ lọ́wọ́. Holy Spirit will take all that work away from them. Ta ló ń bẹ nídìí ọ̀rọ̀ mi? Who is behind my situation? Ẹ jẹ́ àwọn verse 7. Let's go to verse 7. Bíbélì sọ wípé. The Bible says. Bí ìwọ bá ṣe rere. That if you do good. Ara kì yóò ha ya òbí. You will be free. Bí ìwọ kò bá sì ṣe rere. If you do bad. Ẹsẹ̀ ń bá ẹnu ọ̀nà ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ ní ìfẹ́ rẹ̀. Bí ìwọ kò bá sì ṣe rere. If you don't do good. Ẹsẹ̀ ń bá lí ẹnu ọ̀nà lọ́dọ̀ rẹ ní ìfẹ́ rẹ̀ yóò máa fà sí. Ìwọ ó sì máa ṣe alákòóso rẹ̀. Mama àti bàbá. Mommy and daddy. Ẹ jẹ́ sọ fún yín. Let me tell you. Ẹ mọ ijó onílàra ajó. You can't, there is no way you can please a jealous person. Wọ́n mú ọrẹ lọ sílé Olúwa ni. Took offering to the house of God. Nígbà tí ẹ bá jọ ń gbàdúrà. When you are praying together. Tẹ́jọ́ ń lọ sí church. And you go to the church. Táwọn ọmọ bí wọ́n ṣe ń fi ọrẹ tu Olúwa lójú. They don't know how to offer good offering unto the Lord. Ẹni tó bá dẹ̀ ṣe lọ, Ọlọ́run máa ṣe fún padà. It is only those that are doing that God will repay back. Tí wọ́n wá rí pé àdúrà
àdúrà tí ẹ ń gbà. And when they see that your prayer is answered. Màmá tí wọ́n rí pé ó ń dáa fún ẹ. And they say that everything is going well with you. Màmá, a máa wá òwe kí ló ṣe ń ṣe. They will be thinking, how are you doing it? Ṣé bọ́mọ ìyá kan náà jọ ni wá? After all, we are motherly born. Ọ̀pọ̀lọpọ̀ ogun. Some problem or calamity. Ló ti inú ilé wa jáde. Come from within our household. Ìyá tó bí ẹ tó gbé ẹ fóṣù mẹ́sàn-án. That put you in a womb for 9 months and they can use their daughter or son. When they go into this power we are talking about. Some of them will take the success of their children to enrich themselves. Look at Cain and Abel. He killed Cain. Ta lo fe pa yi? Who is that man that want to kill you? Ta lo ti gba ise se lori oro yi? That one that have been assigned or appointed. E wo ti o ta ba leyan ti. If enemy pursue you up to its level. Ti won ba ri yin. If they cannot catch up with you. E wo won wa wonu le lo. Then they will now go into the household. Gbogbo eni to fara ti yin. Every man that is close to you. Ti e fe yin ti. Or you are close to. Te don soro. That you talk with. Te mo pe ku pa ni ni won. They are the great enemy. Inu abi ori ti e ko ma to asiri won. The fire of the temple destroyed them. Egbo. Here. Se ki la se fe mo? How do we know? Awon sare kini. They will quickly rush to greet you quickly. Wo se ma sa ma sa. They will greet you with all to ba ma ron woni se ni 20 times. They are ready to answer you. If you want to send them an errand, they will quickly answer you. Sugba won lo ba ti e je. But they are the one behind the situation of you. Mo duro gaga bi ko Olodumare. Stand as a minister of God Most High God. Mo gbe ni to fi oyaya ba ye yin je. Every man that is taking respect to destroy your life. Mama, eni to be ni di soro yin. Any man that is responsible for your problem. Tolo mama fi ogun that say he will continue to battle with you to problem. Any man or woman that say he will not allow you to have joy. Lord, is your worry? Concern the works of your hand. Lord, be your worry. Concern our marriage. Lord, I want my dad to for you. Concern good children that God has given to you. Lord, business. Concerning your business. Lord, you know you go. Concerning our ways. I shall want your polone. We gather them together tonight. I want polone. We pull them together tonight. And me on go share one more. The Holy Spirit destroy them. Money, me ma go share one more. The Holy Spirit will destroy them. That man or woman that say we will not have rest. That man that say we will trouble you with our children. Hear the word of God. Those, somebody like that. May God continue to trouble them. Mama, Olorun ma yo yan lenu. Mommy, God do trouble people. Every man or woman that not allow me and you to have rest. From now on, we take away their rest. I say we take away their rest. Cherry biti and kaye. This place we are reading. Abel at Cain. Abel and Cain. Nigba ti Cain pa Abeli. When Cain killed Abel. Nitori ore to mu lo si church. Because of the offering that he gave in the church. Ti Olorun te won gba. And God accepted it. Nitori e lo se pa. That is why he killed him. Bo ti le je pe Olorun gbe je. Even though God fought for him. Olorun gege fun Cain. God caused Cain. Emi o fe ru gbe ni jabe. I don't want that kind of fight for. Iro mo fe ko Olorun gbe ja mi nigba ti mo wa laaye. To fight for me when I'm still alive. Gbogbo en ti e wa labi ohun mi. Everyone under my voice. E ma so wi pe. You going to say that. E mi mo gbe mi nija. Holy Spirit fight for me. Nigba ti mo le foju mi. When I can see with my eyes. Ti mo ma ri to ta mi se leya. I can see that my enemy has been put to shame. Ti mo mama yen pe yes. I'm going to praise you that yes Lord. Tori na lo se je Oluwa. You are God. Tori na lo se je Oluwa. You are God. E le se whatever you can do, whatever you say, and you can say whatever you do. That is why you are called God. Mama ati baba mi. Mommy and daddy. Mo so ni. I say. You say it to me. Lord, fight for me. Nigba ti mo si wa laye. When I'm still alive, when I'm still breathing. Le riran. When I can still see. Emi mi mo gbe mi nija. Holy Spirit, fight for me. Ki le re eleja won ta mi. The shame of my enemy. Mo pa mi ko to gbe ja mi. Enemy must not kill me or destroy me. No, Emma, so me. Father, fight for me. Olorun ja fun mi. Holy Spirit, fight for me. Olorun ja fun mi. Wa gbe ja mi. Olorun gbe mi nija. Nigba ti mo wa laye. Oya Emma, so fight for me.
mama mi e so igbenija olorun ma gbe mi ati yinija olorun ja fun dile mi ja fun mi ninu ise oluwa emi mi mo ja fun mi nigba si bo si wa laye mama dada you are welcome olorun gbe mi ninja nigba ti mo le fota mi ise leya o ya gbe mi ninja e jo e so dada follow me mama mi e ma e so ti yin ni e ma ta pe jade gbe mi ninja in the name of Jesus. Jesus Oluwa wa. Amen. Egbo. Nigba ti ke ti ke ni pa Abel. When Cain killed Abel. Talon wa gbenija. And God fought for him. Emi o fe ru e o. I don't want that. Ota ogbudo ba nkan rere je ninu ile mi. Must not destroy the good thing in my family. Kolo to wa gbenija. Because before God will fight for me. Omo mi ogbodo ku. My children must not die. Omo ti yin ogbodo ku. And your own children will not die. Egbo mama. Hear this morning. E to ni e foju sunkun omo. Any man that say you will cry concerning your children. Ki won waste danu. They will be wasted in the name of Jesus. I tell you, I don't pray like mama beini. I help people in prayer. I beg you, please mute your number. Am I taking you any kuro lori prayer line? That person, please don't let you take you off. Montrai lati mashe. I'm trying not to do it. Lord, call out to Jesus. In the name of Jesus. Aye, wa unibaje. Our life will not be destroyed. Wa wa pa yonto. When they kill somebody. Wa wa mawaka. And they start to confess. Egbose eka to won ka yin to wa ji eni eni. Would that confession wake that the dead up? Wala won la won palagbaja. You say well with the one that kills so so person. Awon la won da ye ni kon. The person that destroys somebody's life. E so follow the man. Tell God Almighty. Da wa igberija le mi bayi. That lay your hand of him fighting for me. E so be follow the man. Say that to Almighty God. Da wa igberija le awon mo mi. Yo da wa igberija ti won kin fo won kan. Igberija. Olorun yo de fo oh, but of for what come go on die, but why Benija? Better sin in Benija. Care to pray, Nigo Bonija. Hey, all of my white Benija, Lemon. Oh, white Benija. Oh, white Benija. Hey, the hand that will fight for my children, mighty Lord. We are all of my white Benija, Lemon. No white Benija, Lamb of the Lord. No white Benija, no coming Lord. No white Benija, Lemon Lord. Yes, oh, you are one. In the name of Jesus. One year, I lay share. He said his business. I want our Jojo. We burn, we set it on fire. And what don't you need business, don't you need company? You see some people who have a very big company. One man, that woeful. And then they'll be contributing money for him. And one stupid person will now confess. My head will not be bewitched. You know the my head will also not be bewitched. Please help me to share this program. Baba Lord Femi, God bless you, sir. You are welcome. That daddy, you are welcome. More anointing in Jesus' name. Mama ati baba. Mommy and daddy. Talon Benny Dioru aye. Who is responsible? Ejeka wo Joseph at our mom. Let's look at Joseph and his brothers. Ejeka wo Joseph at our mom baba. Let's look at Joseph and his father. And Ewe po Joseph in inu ebi. Look at the position of Joseph in second to the last born. He was second to the last born. Ewe kuti mwa beti. Look at the problem. Nitori ashu alara bara ti adafu. Because of a coat of many colors. Nitori alati ola. Because of his dream. Nitori inoti oso. Because of his vision. Tala inoti yi. Who is that person? You better go back to Yije. To destroy your life. Take the phone. Who that you have called the phone? Oh, only best friend. It's you. Where is your best friend? Mama, let your way where. You talk too much. Baba, let your way where. You talk too much. Hey, the man so good. Please say it to the world. Hey, the man so no bathroom. Say it to the bathroom. Tala fe yiti. Who is that person you depend on? Tala be she aye yile lomo. Who is that person that your life have been handed over to? See, it was the best friend. And then you say that same person as your best friend. I saw the korikosu. You can't do without him. I want in your dad. Yeah, the good people. What them bat. And they are destroying your life. Tala who is that person that be appointed to you? Tala who is that person that is responsible to the situation of my life? Tala who is that in my ministry job? Tala who is that man or woman that say my life will not be meaningful? Tala who is that man or woman that say the life of my children will not be meaningful? It's not because God is in support of Joseph. As his brother sold him into slavery to a strange land. They thought evil concerning him. The one that turned it for good. Ah, kabi esi olodumare.
E poruko nla ti Jesu bayi. In the name of Jesus now. Gbogbo ibi ti won ro si mi. Every evil cancel. Olorun ma so dire bayi. That turn to good. E ba mi so for Lord Mary. God Almighty. Gbogbo ibi ti awon eniyan ro si mi. Evil thought that any man or woman. Aye ma so di yanu. Turn it around for miracle. So ibi di testimony. Turn it around for testimony. Gbogbo ibi ti won ro si mi. Every evil thought. Olorun so di testimony. Turn it to testimony for me. Begin to pray. Beto eba gbadura di oruko Father in the name of Jesus, God of mercy, God of power, God of power, Holy Spirit, man, your mighty power. Every evil thought that any man or woman, every evil thought that any man or woman have concerning my household, we are going to turn it to testimony now. In the mighty name of Jesus Christ, let it turn to testimony. Is it that enemy like it or not? We are turning to testimony. Turn it to testimony. Let it become testimony. Every evil thought, oh my Lord and my God, every satanic and demonic plans that enemy may have for my household, we are turning to testimony. In the mighty name of Jesus, let it turn to testimony. Let it turn to testimony. Let it turn to testimony. In the mighty name of Jesus Christ. In the name of Jesus Christ. Hey, enemy should not succeed upon my life. Enemy should not succeed upon my family. In the name of Jesus Christ. They should not prevail upon my household. In the name of Jesus Christ. Enemy should not succeed. In the mighty name of Jesus Christ. By force, by fire, they should not succeed. Upon my life, upon my family, upon my household, they should not succeed. Every plantation should not work. In the mighty name of Jesus, they are evil worker. It should not work. In the mighty name of Jesus, whatever enemy plan concerning my life, concerning my children's life, oh, yeah, begin to destroy it now. By fire, by thunder, Baba, destroy it now. In the mighty name of Jesus Christ, let it unto testimony. Jesus, Oluwawa, all the name of Jesus. But don't know that he any of me lowo. Every man or woman that is helping or assisting the enemy that have appointed over my life. Shall come on, you know they cannot do it alone. But don't know that he any of me lowo. Every man or woman that is helping or assisting my enemy. But between one job for what so work for? Lordy, I hear me. All their cooperation concerning my life. Alone, darling, one Lordy. Father, turn it over to them. Baba, darling, one Lordy. Turn it upon them. Kogu Lordy, lola. They will not be tomorrow. Tonight, Father, in the name of Jesus, God of power, God of power, God of power, Father, Lord, by your mighty power, any man, any woman that is rendering assistance, that is assisting, that is helping, any of your life, mighty Lord, Lord, all their corporation, all their corporation, turn it over to them, in the name of Jesus, everyone that is have gathered to them, to resist the church, to resist the church, lati gbogbo ti aye awon mo mi lati gbogbo ti aye oko ati ami loruko ti baba ni oruko ti omo mo pa lase ni ni oruko wu lati Jesu gbogbo ero bi won ti won ro olorun bi ati maje oya yi le won lori olorun yi le won lori olorun yi le won lori oya da le won lori loruko wu lati Christi baba da le won lori da le won lori da le won ni ori o imo mo gbodo jo lori aye mi Jesu oluwa. Amen. Tiabawo 1 Samuel chapter 17. If you look at 1 Samuel chapter 17, Eje ka bere sirika. Let's start to read. Lati verse 4 down. From verse 4 down. Aki konju kon si jade lati ibudu awon Philistine wa. Oruko re a ma je Goliati. Ara Gati. Eni ti giga re je igbonwo mefa ati ibu atelewo kan. Ohun si ni akoro ide kan li ori re. O si mi fe ma ka go be yen lo. I don't want to. Tani aki konju. Who is that brave man? That have be appointed unto your life. Don't die in love. That is troubling your life. Ewo, talaki konju yen. Look, who is that brave man? Talon yo yin lenu. Who is that man that's troubling your life? Eporuko nla ti Jesu la leyin. In the name of Jesus. Aki konju ti agbese le lowo. Every brave man or strong man that be appointed that have be handed over to. Mama ro si ti emi. E kaabo sori eto yi Olorun ma ran yin lowo ma. That mommy, you are welcome. God will help you. Gbogbo akikonju ile iya. Every brave or strong man from my mother's house. Awon akikonju ile baba mi. Every brave or strong man from my father's house. Ti won so pa won ni je ni simi loke oku. They will not allow me to have rest while living abroad. Ti won ni won je ki ni simi lori le di alaye. They will allow me to have rest in the land of God. Olorun gba isimi lowo won. Take away their rest. E de gbadura be. Oruko Jesu, e mi ni mama mabi oni. Loruko
ruler ati Jesu. Oye agba isimi won. Who is that strong man? Who is that brave man in my mother and father's house that gather together, that cancel together, that said they will not allow me, they will not allow my children, they will not allow my wife to have rest, to have peace, to have success in the land of the living. Holy Ghost, by your mighty power, we are taking away their power in the name of Jesus. Mighty Lord, take away their power, destroy their power in the mighty name of Jesus. Holy Ghost, Messiah, Father, use their power against them in the mighty name of Jesus. Mama, I'm not drawing your dad. Lorukọ ńlá ti Jésù mo pa ní àṣẹ ni ọyá yáyáyá má mẹ́gbà dúró àyẹ̀ dáadáa Jésù olúwa wa. Bíbélì jẹ́ ká mọ̀ wípé Goliath máa yọ wọ́n lẹ́nu láàárọ̀. Goliath will come and trouble them in the morning. A yọ wọ́n lẹ́nu ní ọ̀sán. He will trouble them in the afternoon. Ó máa yọ wọ́n lẹ́nu lálẹ́. He will torment them for 40 days. He was there for 40 days. Ó dẹ̀ pe Ọlọ́run wọn níjà. And he's calling their God to battle. Igba wo ni aro? What is the morning time? Awon kon yo yin lenu lati aro aye yi. People have been troubling you from the beginning of your life. Aro bere lati nu oyun titi de omo 18 years. The morning is from when you are in the womb up to 18 years. Osun aye wa bere ni 18 years to 36 years. Our afternoon is from 18 to 36 years. Ije lati inu oyun titi de omo 18 years yen isimi wo leni? You are in the womb until your 18th year birthday. What type of ifọkànbalẹ wo lẹni. What type of peace have you experienced? Oguleya. The problem from the mother's Ogule, house. Baba. The problem from father's house. Ogunbise. The problem from your place of Ogun work. School. The problem from your school. Ogun odile. The problem from your family. Orisirisi ogun lati mu oyun. All types of problem, diverse problems. Wọ́n ṣe pé ẹni wá sáyé. They try not to allow you to come to their house. Ogun àárọ̀ kutukutu. The early morning problem. From the womb to age 18. So from nina ti lori di ọdun mejidilogun. Lati 18 years to 36 years old. Lati ọdun kejidilogun di ọdun kẹrindilogun. Ogun ọsán nìyẹn. That is the problem of the afternoon. Àwọn ìrọ̀lẹ́. Evenings. Evening ayé wa. Our evening of our life. Ìgbà yẹn lè máa rí pé àwọn ọmọ ti ń dàgbà. That is when you see that all your children are grown. Ìgbà yẹn láti ìdábàá máa wọ evening yẹn láti 36 years old. When we are going to that evening from 36 years. Wà á ti wọlé ọkọ. You might be married. Ṣùgbọ́n evening ti ẹ lò mí. The evening of some people. Gbogbo èèyàn tó yẹ kí evening yẹn kó ba nílé ọkọ. Every man, every woman's evening supposed to meet them in their husband's house. Evening ọkùnrin ó yẹ kó ti níyàwó. Evening of the men supposed to have been married. Evening ọkùnrin ó ti yẹ kó lè máa ṣe ayé ẹ. The evening of the men they are supposed to have. Ṣùgbọ́n evening ti yín màmá mi àti bàbá wọn máa ṣì ń jẹ́ kó máa bọ̀ yín ni. But in your own evening you are still being fed. Ẹ máa tí ìrí ọmọ bí. You didn't have a child yet. Àwọn wo la gbé ṣe ayé yín lè lọ́wọ́? Those people responsible for those in your life. Ẹ gbọ́ ni. Hear this. Kí ni age tá a bá wà ní evening? What is the age why you are in the evening? From 36 to 54. From 36 to 54 years. Evening ayé wa la wà yẹn. Your evening. Wà á ti bẹ̀rẹ̀ sí ní bí ọmọ. You started to have children. Tó bá ti ń wọ 50. When you started 50 years. Tó ń ṣe 40 years. You did a 40 year birthday. O ti ní ìsinmi, o ti ń wọ evening. You are going towards evening. Ọ̀pọ̀lọpọ̀ nínú evening wọn. Some people in their evening. Àwọn ti ń rí ọmọ ọmọ. They have started seeing their grandchildren. Kú tó dẹ̀ dà nìyẹn. And that is what is true. Tá bá ti ń wọ ìrọ̀lẹ́. When you are going to the evening. Ó yẹ ká máa rí àwọn ọmọ ọmọ wa. We suppose to have seen our grandchildren. Tí a bá ti ń wọ ìrọ̀lẹ́. When we go into the evening. Ó yẹ kí ìṣe wa máa ìṣe ọmọ yẹn máa ṣojú wa. Our children supposed to be starting getting success. Tí a bá ti ń wọ ìrọ̀lẹ́. When we are going to the evening. Ah, ó yẹ kó rere máa ṣẹlẹ̀ láyé wa. Good things supposed to show. Ogun jíjà lẹ máa jà láti àárọ̀ ọ̀sán àti ìrọ̀lẹ́. Fighting morning, afternoon, and it up to the evening. Gbogbo ẹni tó ń yọ yín lẹ́nu. Every man or woman that. Tí wọ́n jẹ́ kẹ́ fi àárọ̀ jagun. They cause us to fight battle in our mornings. Ó jẹ́ kẹ́ fi ọ̀sán jagun. And cause us to fight battles in our afternoons. Ẹ tún ti ń fi ìrọ̀lẹ́ jagun. And in the evening now we are still fighting. Gbogbo wọn kọ́ máa wọ inú ìdè lọ. May all of them go into bondage. Àárọ̀ wa. Our morning. From the birth to 18 years of age. Ọ̀sán wa. Our evening. From 15 years to 36 years of age. Our afternoon is from 18 to 36 years of age. Ìrọ̀lẹ́. The evening. 36 to 54. 36 to 54 years. Tó bá wá dọ̀gbọ́ alẹ́. When we are now at 9. 54 to 72. 54 to 72. Ó yẹ kí gbogbo ẹ ti gúrégé. Everything is supposed to be okay. Kọ́mọ eléyìí máa sọ pé mi ni máa sọ mọ́gẹ́jì yín. You won't say daddy I will pay your mortgage. Èmi ni máa sọ
mama na mi ni ma so mageji yin. I'm the one who's gonna pay for it. Dey meji ba de si jo wa ko. If two of you are still alive. Awon ya ma ko awon mo won wa. The children, your children will bring their. Wa ma gbe yin kiri for vacation. Taking you all over the world for vacation. Eyan ti woju ale ni yen. You already at your evening. Awon mo yen teyan ti toju. Children that you have taken care of. Awon na ma wa toju eyan. Start to take care of you. Wa ma je ke yin ni simi. They don't allow you to have rest. E pariwo. E wo Goliath. Look at Goliath. Oh my Yossi won la ro. He will come for them. For 40 days. For 40 days. Oh your lawson. He come in the year. Awon ku won lo Yossi yin lati aro. Problem that have been coming 40 to your life from the beginning. Ah. Ogo woni o je gbadun losun aye yin. Problem of battle that don't allow you to. Elomi to sakuro ni Nigeria. Some people run away from Nigeria. Ori bi ati bad oke kuma ni simi lawo lori buruku yi. Go abroad, I will have peace of mind. Be se doke okun. Imilele you get abroad. Nitori pe emi ni won. It's because their spirit. What it tell yin. They follow you. Iyawo ti elomi fe. The wife that some people marry. Omo lo se agbako lowo e. It is the problem of their life. Oko tele mi ji fe ara kutukutu. The husband that some people marry ale. That is how they started their problem. To buy it, and they destroyed her life. The children that some people gave back to. The children destroyed his life of some people. Family where you come from. They destroy his life completely. The meat seller started eating bone. And don't touch on my rash or wear by me. The man that sell clothes couldn't afford to wear good clothes. Oh my lasso, that's how the clothes seller could not afford to wear that's problem. In the name of Jesus tonight. Gege bi Goliath ti se halle mo awon mo fa awon mo Israeli. Molesting and harassing the Israelites. La ro lo so ni ale. Morning, afternoon and night. Egbo bibeli wa je ka mo pe aya won ma ja. Here this the Bible let us to know that they are very fearful. Aya Saul go ma ja. The heart of Saul was also very fearful. To ba ti yo si won. When did man call for? Ani ko kon ti e mu eni kon. He just chose one out of you to come and fight me. To ti e tohun bayi be like me to fight to le koju si won that can fight me ta won le jo po that we can fight together ta won le jo fi that we can try together ta kunrin si okunrin as a man to ta won de ma ko ese yi we start to fight this battle e ti e mu se me oni mo pe olorun yin ni ja I call your God to battle mo duro gege bi agbejoro mi loni stand as your advocate today ni waju adajo odi oro in the presence of the heavenly judge eni to yo aye wa lenu laaro any man or woman that's troubling our life in the morning eni to yo lenu loso that man that woman that's troubling our life in the eni to yo ti aleba ya titi role that's troubling our life at in the evening or at night yeah mo pala se I command Holy Spirit, go for one show for them. We go destroy them, waste them. Kilomba ileru bi awon mo Israeli. As the Israelites. Kilomba ileru. God is causing you to be fearful. Each time ti Goliath ba ti deruba won. Anytime that Goliath come forth to them, they will be fearful. Aya won ma ja ni. Their heart will call off. Eru ma ba won. They will have choppiness of blood. Ojo ma de. They will be shaking. Ewo alawo le yin la to deruba yin. What dream have you had that is troubling you? Mo duro gege bi enu ati ko Olodumare. Stand as a minister and the mouthpiece of women. Mama, alai beru yen pada si bo tin bo. That evil dream go back to the sender in the name of Jesus. Eske sir, alai beru o pada si bo tin bo. That evil dream I command go back to your sender. Alati won fe fi fi ofa. Mo se sinu aye yin awon yin. I want to send arrow into your life and your children's life. Ada pada. I send it back. Ni lopo meji ona meji. Sevenfold and sevenfold. Owo ina ko bere si ni da pada. The hand of fire send it back. Egbo ni. Hear this. Hey, akikonju. A brave man. Awa yoju bayi. He will come forth. Oye ki ka jade no bi bele. I'm supposed to have read it out from the Bible. Verse 10. Okay, take a bit of verse. Take a bit of verse 8. Owo si duro si kigbe si ogun Israeli. O si wi fun pe e se ti eyin jade lati tegun se Philistine kan ni emi se eyin si je eru Saul eyin yan kunrin kan fun ara yin ki eyin si je ki o so kale to mi wa e so pe that is an insult say that is an insult and if it is Olorun wa it's an insult unto our God bi o ba le ba mi ja ki o si pa mi
agbara yen lo gbojule. He rely upon that power. E poruko nla ti Jesu. Call the name of Jesus. E so follow the mare. Tell God Almighty. Agbara ti o ta mi gbojule. The power that my enemy depend upon. To fin do to fin yo mi lenu. That is causing him more heart to trouble my life. To fin to fin gberaga soruko re. That causes them to be arrogant or proud. E so follow the mare. Tell God Almighty. Agbara yen ko dojuko. Power, let that power fight against him. E gbadura be. Let us pray. Father, in the name of Jesus. Emi fi ja logun Israel li oni. The Israelite into battle today. Fi okunrin kan fun mi. Just one man among them. Ki awa mejeji jumo bara waja. Two of us will fight together. Egbo o. Hear this. Nigba ti Saul ati gbogbo Israel gbo oro Philistine na. The Israelite heard what the Philistine said. Wonder mu. They were troubled. Eru la nla se ba won. And they were greatly afraid. E pariwo. Shout. Ejo ni this set today you want me share program with. This set we are, please help me to share this program again. Eh dey share la kokon yen. The one you share from before. Awon to ri lori page yi. The people that saw it on your page. Awon yen tun ti lo. Those people have gone. Elo mi dey yen se lori page yin nisin. Just come to your page right now. Ako dey ri be yen. And you just see. Bi e dey se gboran. As you have been there. Ogun aye yi ti se. The problem of your life. Ki awon kon le mo awon ti ayan ti won. Some people may know those that have been appointed. Gege bi e you know se mental ayan ti yi bayi. That have been appointed. See, Ashiru yede ti tu fun yin. That secret have been revealed unto you. E poruko nla ti Jesu. In the name of Jesus. E ba mi so fo Olodumare. Tell God Almighty. Gbogbo eni. Any man. To nderuba mi. That's causing me to fear. Boya la lo fi nderuba yin. That they're causing that fear through dream. Boya iru omo jo ni. Maybe because I have no child. I ni se lowo. Or have no job. I layo. Or have no I ni buku. Or have no I ni aseyori. Or have no source. Lo fi hale mo yin. Anything that they're using to nderuba yin. That you seem to cause trouble. God Almighty. And my best need deruba. That used to have trouble them. God to fin she agbara. Everything that they have as their power. Olorun bere se ni doju ti. Destroy them, put them to shame. Egbala dua. Let us pray. Father, in the name of Jesus. Egbala dua. Baba o mu pala sheni loruko ti baba tomo ti emi mimo gbe to yo mi lenu en to yo awon mo mi lenu gbe to yo ko mi lenu en to yo seran se mi lenu gbe to yo ipe mi lenu eni ti abi ninu obirin to lohun ni die nlo loruko won la ti Christi mo gbe to fi alakala iran kiran to fi ndaye mi lamu mo pa ni aseni nebe kebe to wu ko wa loruko nla ti Jesu o ya yo won lenu mo gbe da ti abi ninu obirin to yo aye mi lenu ma yo lenu ma ba njo lenu ma ba njo lenu yo lenu loruko nla ti Jesu ba mi yo lenu ye ko godo wa laye yo won lenu ni oruko nla ti Jesu olorun yo won lenu o ya yo won lenu yo won lenu oba won ba o mo ni ko yo won lenu agbara maje ba mi yo won lenu loruko ti baba loruko ti omo awon to yo ese dami lenu awon to ya ya awon mo mi lenu awon to ni mi oni ni isinmi awon to loro mi oni ja Oh, yeah, begin to torment them. Baba, begin to torment them now. In the mighty name of Jesus. Trouble them. Hey, yeah, yeah. In the mighty name of Jesus Christ. Begin to trouble them. Begin to trouble them. In the mighty name of Jesus Christ. And minimum, you are one learning. One brother, listen me. That one lamb. We want to end that year, me lamb. All of that one lamb. All of that year, one lamb. Oh, yeah, you are one learning. No, for that, Jesus. Oh, yeah, you are one learning. Jesus. Oluwa wa. Amen. Shewari o. Look at here. Bi won se wa nyo awon Philistine len. I bet awon Philistine show you awon Israeli len. Philistines were troubling the Israelites.
Mama, mo fe ke ko eko kan ni ale yin. Mommy, I want you to learn a lesson tonight. Ko se bi ogun ayo ni lenu ti to. There is no level of the trouble in your life. Ko se bi isoro yen se poto. There's no amount that the, how big the problem or situation is. Ko se bi wahala yen se poto. There's no more how the calamity may be. Mama ati baba mi. Mommy, my mommy. E ma je ki agbara dura ko so. Don't let the power of prayer be lost. Sheri gba ti agbara dura o ba ti so. If the power of prayer is not lost. Ti e ba ti gbadura. Once you are praying. A ma wa lo sise bo se ma gba yin sile. According to God, we're going to walk how he's going to deliver you. O mama wa no ni. He will be looking for way. Gbogbo nto le fi gbe yin nija. Everything that he will use to fight for you. Gbogbo nto le fi gba yin lowo ogun yin. Everything that he can use to deliver you. A wa fi gba yin. He will use it to deliver you. E wo igba ti Philistine don't you have one more Israel you know how long the Philistines were troubling the Israelites? Oh, share about the Oba. The king was afraid. I thought about our right, the king and all the people were shivering and they were timid. Tell yourself that. Say the problem of my life. Hear the word of the living God. Big Goliath is a shame. As the Goliath was put to shame. So shall you be put to shame. Say that. As the problem of my life, the calamity, the situation, the pain, the word of the living God, as the Goliath was put to shame, oh, so shall the problem of life be put to shame. So that the problem of my children will put to shame. So that the problem of my wife will put to shame. So that the problem of my children will put to shame. In the name of Jesus. Oh, so that the problem of my wife, the problem in any area, oh, my Jesus. In the name of Jesus. Oh, my dear Leia. To shame. The problem. I think Goliath is here. The problem of my wife will be put to shame. The problem of my life will be put to shame. The problem in every area of our life. The problem in our finances. Yes, Oluwa. In the name of Jesus. Jesus, Oluwa. In Jesus' name. Jesus, Oluwa. In Jesus' name. Ewo ogun yen ma sese lale yin. That problem will be put to shame tonight. Gbogbo bo won ti se hale as he was boasting. Tori Olorun ni igbejo. Because we have God at the other side. Olorun ti wa bere ti ni lo wo to ma se o. God was started looking for what he is going to do. E so follow the Mary. Tell God Almighty. Eni to ma yo mi ninu ogun yin. Any man that will take me out of my present. Olorun ma je ki ku pa. Father, don't let that person die. Let us pray. Father, in the name, pray very well. Father, in the name of Jesus, the mighty Lord, Baba mo bi o ni o. Any woman that you are going to use to deliver me from the problem of Holy Spirit, must not die. In the name of Jesus, the help of my life must not die. Help of my children must not die. Help of my wife must not die. In the name of Jesus, that woman that you are going to use to set me free. Any two of man, no cotty baba, no cotty or more, no cotty, come up, who must not die. Enemy must not succeed over that man. No power of the enemy. Are you a good or over the power of God or in the name of Jesus? No call that, just die. Help my daughter, no cotty baba, not die. Help my wife cannot die in the name of Jesus. Any man or woman, yes, amen. Bien, I say, Lord. As this one was going, Olorun wa lo ko si Jesse. And God commanded Jesse. Olorun lo sise yen o. It's God that did that. Toro di wi pe because you have seen that gale gale Goliath ti ti wa nko. Goliath was too boastful and arrogant. Ko de si agbara and there's no power. Ha. Ogwaye ma tell ale yin. The problem of our life will be put to shame tonight. Ogwaye wa ma kabuku lale yin. The problem of our life will be destroyed tonight. Abi eri kan ni. Look at this. She mo wi pe you know that o koja aye e. He went far beyond his boundary. Every day. Lojojumo. Kini e ti wa wole wu. That thing he's used to it. E poruko nla ti Jesus. Call the name of Jesus. Igberaga to wonu aye ota mi. The arrogance that entered the life of my enemy. To fi igberaga si Olorun ti mo si. That caused him to be arrogant to you, Lord. Je ki igberaga yen pale. Let that arrogance kill him tonight. Je ki igberaga yen mu osise. Let that arrogance cause him to fall. E gbadura ben. Let us pray. Ni oruko ti Jesus. Emi ni mo bi o ni. Holy Spirit. Ni oruko ti baba
atomo ti e mi mo ni agbara mu lati Jesu igberaga to wonu aye ota mi bo se wonu aye Goliath to bere se ni gberaga ni waju awon mo Israel mo ma pala se ni Olorun ma je mu asiko yin oya Jesse now called David to say, your brother have been in the battlefront for a long time. I want to go and give them some food to eat. That is the plan of God. Lati doju ti Goliath. To put Goliath to shame. Lati je ko mo pe ohun ti o ngo yen o ju be lo. To let Goliath know that the God that he reproached is bigger and higher than that. Baba ju be lo. Our Father is more than that. Baba ju be lo. Our Lord is bigger than that. Ki le nfo Olorun pe o. Why are you comparing God to? Baba ju be lo. God is mightier and bigger than that. Baba ju be lo. Mightier and bigger Baba than that. Jubelo. Mightier and bigger than that. Egbo kile fo Olorun pe o. Baba Jubelo. Moni kile fo Olorun pe o. Baba Jubelo. Kile ma fo Olorun pe o. Baba mi Jubelo. Kile fi daddy pe o. Baba Jubelo. Our God is bigger and higher than that. Olorun wa ju awon Olorun kekeke lo. Our God is bigger and higher than the small God. Agbi eni jairu atupa e for you and you be trembling. Mama, mommy, Goliath ti o ti gapa o ti gapa o ti dale ro ti shako proud and arrogant and have, you know, have caused them to fear. Ha, esi jairu mama adeni yi ekerin ninu ina the fourth in the fire ekerin ninu ina the fourth in the fire ai to be eju be lo ekerin ninu ina the fourth in the fire ha ekerin ninu ina the fourth in the fire ekerin ninu ina e to be eju be lo ekerin ninu ejo mo fe ki o gboyan ba mi ko orin kankan si Olorun somebody to sing one song or to the orin kan to ba tin bo si yin lenu any song I can't. Iwo kuku la lorun temi o bebe mama kori kon ayayaya begin to sing it. yes baba o se you are mighty, you are glorious, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, bigger than what people say. You are bigger than what people say. Jehovah, bigger than what people say. Baba to ni agbara. You are strong. Baba mi to tobi. You are bigger than what. Yes, Oluwa wa. In Jesus name. David wa wo. David thought. Oni egba kini mo brother rada to so yi. What is all this nonsense going on here? Ah. Kilo ta lo nba soro, ta lo nba ja, ta lo. Who is that one talking to? Who is he? La na egba ni ko pa ni e ma nbe ye. Brother say shut up your mouth. Se ru e la so nbe. Are you talking about somebody like you? A soro nipa eyan to ti fi gboju aye ejagun. We are talking about somebody that have been in the battle from all his life. A soro nipa kikanju. We are talking of a brave and strong man. Ah. David ni kan fi un le. I said leave me alone.
T'Olorun ba fe se nkan. If God want to do something. Ki nse ti e labo. He will do it halfway. Ohun to ba pe inu lokan re. Whatever you have determined his mind. Ko se ni to o ni da duro. Nobody and nothing that can stop him. Turo ti pinu lati de lati tu won ni de. Because God had determined to deliver the Israelites. O je ki okan Dafidi o le. Made the heart of David to be very strong. Mama, ota yin ma sele ya. Mommy, our enemy shall be put to shame. Ota mi gangan ma my own enemy will be ridiculed and put to shame. The drum of shame and ridicule that many is beating, they will dance it to themselves. Their evil plan will fall upon their head. It won't be long. Mama, she eloju. Mommy, I think you have eyes. Baba, she eloju. Daddy, you have eyes. Emma, for you, you won't lie, man. Keep your eye to see it very soon. Eh, yes, I might be seeing you. Just don't think evil concerning anybody. I take on my shell, yeah. Let them be doing their evil. Ele ya won't matter far. They will soon be put to shame. David, the one who we pay. David was looking at. Are you feeling my pocket? This reproach is too much. Oh, what could so fool so all? He tells so. Oh, the Ejo. He say, please. Ejaka. Verse 32. Verse 32. David is. Erika Mosale for Sale new me 30 times in law. Because of time, I'm just chopping in it. David is in with so all the pay. Kia ya mashe for any Kenny ni to re. You know, share your law. You see, Baphilistine, Ija. Mama, ogun le wo lo hale mo yin. Mommy, what's that family problem that's tormenting your life? Ogun wo ni ex yin gbe ti yin. What is the problem that your ex, the way for, that your ex is taken because of you? Ogun do pe ti fi wo sile de ni loko abaya mo. Since you have left me, you are not going to remarry again. Ogun wo la won ara le yin gbe ti yin. What is the problem that your family member are waging against you? Ogun wo ma kabu, won ma te. You will all be put to shame and be ridiculed. Gege bi Saul wo se te. As Goliath, as Goliath was put to shame, as he was reproached. Ah, David ni rada rada. David said, "What is all this nonsense? Rubbish. It is rubbish." She, iru elei la nso. Are we talking about this? Only otu wa cancel odi di oba ilu. Then David was canceling the whole king. Mama, no why igboya yiri? Mommy, you need to go and seek for your boldness. Excuse sir, igboya to sonu yen. That boldness that have been lost. E lo wa ri. Go and search and look for it. Ti agbara o bai ti to nigba mi. If you are powerless sometimes. Abe gbadura. Or you are praying. Then gbawe. And you are fasting. Boya la rin meji. Maybe within alaka. You will have some terrible dream. As when the goodness is coming. One wants to bring you down. You want something to bring you down. And by mistake, you ate something in the dream. And you just wake up. To ba je pe amala leje loju orun. If you have eaten amala in your dream. Won ti ri pe iyanu nbo. They see that the miracle is coming. Te ba de ti wa lala yen, te ti wa lala buruku yen. You see that evil dreams and you dream that evil dream. Apolopo lo ma wa re. People will be weary and tired. Won wa le gbadura. They won't be able to pray anymore. Adura yen de bi ameji loko ke gba ko ke aseyori. Maybe you only have 2 months left to be successful. Ewo won ko wa je ko weak ni. They will just let you be weak and weary. To ba ti ji bayi. Just wake up. Ma wu le so pe apelu gbadura adura ti mo gba yi. What about all this prayer I've been praying? Ah, pelu gbadura we ti mo gba yi. A lot of fasting that I've been fasting. Ko wa ma fowo gbele da e. And then start to beat your head. Mama se be o. Don't do like that. Wa jide ni. You wake up. Wa na tori pe ko wi pe. It is written. To Oluwa ni le ti e kure. The land belong to God and the day in. Wo baba. Ati mama. Mommy and daddy. Eke wuyin ni. You try and read your Bible. Wa eke wuyin. Okay, you make your voice. E change your voice. You change your voice. Eni laye mo ko. Say, "Nbe, I reject it." Nitori ako wi be. Because it is written. To Oluwa ni le ati ako re. You like the Lord to know. Aye ati awon to tedo sinu re. Nitori ti o fi di re sole lori oko. O si gbe kale lori Xiaomi. Tani yo gori oke Oluwa lo. Tabi tani yo drodi bibi mo re. Eni to lo bi ma te ya fufu. Eri ti ko gbe ko re so te si aso ti ko si bure eto owo ni yo ri bukun gba lowo Oluwa ati odudu lowo Olorun igbala re emi ade ni ki ajibade ni ran ti se afere re ti se afere re Oluwa wo e wa ma ka lo se ri ba se ka lo yen awon na ma nberu they also
they are very fearful too. Ara ma wo pe abi were ni. Oh, what's wrong? Is he mad? Kilo mu. What's wrong with him? Ah, oye ko ma ke by this time now. He's crying by now. Oye ko ma sakiri sin ni. Only Hector Skelter now. Oye ko ma bu Olorun yen sin ni. He's cursing that God now. Or abusing the God now. Wa wa so pe amala ti mo je yen. Daddy, amala that I've eaten. Ki se anything. It's nothing. Mo je eleyi ni ajegbe. I eat it for free. Buburu ko ki yo subu lo mi. Bẹ́ẹ̀ni arukaru ki yo subu nu le mi. Wa ma lo sori na wa tun ru amala. Go and prepare yet another. Wa wa so pe I plead the blood of Jesus. Mo da eje Jesu. Eleyi ti mo tun fe je yi. This one I'm about to eat. Ti ke pe ye ba jokuta. If pe ye ba jokuta. Omi lo ma fi su o. We will come out with water. Mama, e ma ko bati yin je. Don't let them destroy your life. E so wi pe. You tell God. Wo iro le pa. You are lying. Eyin ota mi e fori gbari. My enemy collide with each other. Loruko Jesu e fori gbari o. The name of Jesus collide with each other. Ha! Mi iran ti oniyan lati ibere. Ti ma ro ti lati ibere mo ma ko fun yin. Ah! Oh, mi ota mi e fori gbari. Loruko Jesu e fori gbari. Ibere ko yen. Oruko ti mo ni ni aha mama te ba ti ji bayi ke wa wo video yi o e ko pari be oruko ti mo ni ni mo pe ye o agbara ti mo ni ni mo sayi o eyin ota ji bade eyin ota mi e fori gbari ye loruko Jesu e fori gbari o oruko ti mo ni ni mo pe ah agbara ti mo ni ni mo sayi o eyin ota mi e fori gbari loruko Jesu e fori gbari o oruko ti mo ni ni mo pe agbara ti mo ni ni mo sayi o eyin ota mi e fori gbari loruko Jesu e fori gbari o loruko Jesu e fori gbari loruko Jesu e fori gbari o Wa ma lo wa bi joko si ni je. Go and find a place to sit down. Pa le ti nse we. He said this one is mine. Ma ke ni kon deru ba e. Don't let anybody create fear into your mind. Eru wa ba Saulu. Saul was afraid. David lo ti wa cancel e. David that was canceling him. Hey! E so wi pe kini? He said what? Amala ti mo je loju orun yen. Amala that ate in my dream. Gbogbo owo to gbe wa fun mi loju orun. All the hand that brought it for me in my dream. Loruko nla ti Jesu. In the mighty name of Jesus. Gbogbo ise bi te se sibe. All the evil works you have completed. Ko je ti yin atomo yin. I send it back to you. Oruko ti mo ni ni mo pe yi. The name that I have called. Agbara ti mo de ni ni mo sayi. All that I have was have you. Eyin ota ise rere mi. All the enemy of my soul. E wonu ide lo. Go into bondage. Mo ti je yin na. I have eating this. O ti dapo mo eje Jesu ninu mi. With the blood of Jesus in my soul. Eje Jesu to wa nbe ninu mi. The blood of Jesus in me. O ti pa oro yen. He have destroyed all the gbogbo poison yen. A ti pa oro e ti pa oro e. Arrow has been destroyed. E fota yin se yeye na. E ba rerin ja rerin. E ba rerin. Everyone se yeye. Ah se ta se mo do yo over wa mi. E feju mo won ke Satan she man to you, o power belongs to Jesus. Satan she man to you, o power belongs to Jesus. Satan she man to you, o power belongs to Jesus. Devil she man to you, o power belongs to Jesus. Devil she man to you, o power belongs to Jesus. Awon eleleya. Won mo ko te ba ti bere si ni ronu. They know when you start to think. Ẹni le gbadua. You can't pray. Ẹni le se kankan mo. You can't do anything. Iwọn ba ise logo to ku yen. The little grace that remains. O pari niyan. Eyin na ba scatter gbogbo e. It's gone and you scatter it yourself. And e fe ju mo won ke rerin. E se mama Eileen e ma fo ta yin rerin laipe. Laugh over your enemy. Wonderful God. Wonderful God. David wa so wi pe. David said. Oni David is with Saul pe ki aya ki o ma se foyin. Don't be fearful. Emi na gege bi enu Olodumare mo so pe ma beru mo. The peace of God I implore and advise you not to. E ma beru ota. Don't fear the enemy. E ma beru ogun dile. Don't fear the family problem. E ma beru ogun nu church. Don't fear the church problem. E ma beru ogun mashalashi. Don't fear the problem in the mosque. E ma beru ogun kogo. Don't fear any problem or calamity. Alati le doju ati le lo nbe leyin wa. Backer than stronger is within. To ba nbe leyin yan ko ki disappoint you. God is with you, he will not disappoint you. David was so fun wi pe David said. Oni ko sha fi hun sile. Say please leave me. Olorun ma ba
Philistine. He says he's going to fight with this Philistine. Verse 33. Sọ́ọ̀lù sì wí fún Dáfídì pé ìwọ kò lè tọ́ Filistin yìí lọ láti bá a jà nítorí pé ọmọdé ni ìwọ òun sì jẹ jagunjagun láti gbẹ ìwé rẹ wá. Dáfídì sì wí fún Sọ́ọ̀lù wípé nígbà tí ìránṣẹ́ rẹ ń ṣó àgùntàn bàbá rẹ̀ tí a gbọ́ ẹ fẹ́ ṣiṣẹ́ mẹ̀yẹn o. Nígbà tí ìránṣẹ́ rẹ ń ṣó àgùntàn bàbá rẹ̀ kìnìún ohun kan sì wá àti àmọ̀tẹ́kùn kan ó sì gbé ọ̀dọ́ àgùntàn kan lọ láti inú igbó mo sì jáde tọ̀ wá. Mo si lu, mo si gba kuro li enu re. Nigba nan ni o si dide si mi. Mo si gba irungbon re mu. Mo si lu, mo si pa. Hey. Alleluia. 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 Egbo. Hear this. E ma reverse awon testimony yin. You have to reverse your testimony. Nkan ti Dafidi se re. That's what David did. Nigbati ti Saul fe to fe je ko rewesi. When Saul want to cause him to be weary. O reverse awon testimony. He reverse or he rewind his former testimonies. Oje, I mean, all rewind awon testimony. He rewind the testimony. Oje ki da ki oba Saul. He let the king Saul. O je ko mo ti to bi agbara re. He know the greatness and the power of Most High God. Testimony kon bo. The testimony is coming. O ni agbara. That will be very powerful. Mo ni so la le. I will not say it tonight. Ewo ti ogun ba ti doju e. When the battle is on top here. To ogun ba ti doju ibi o. Ti gbogbo agbara ti ba pin. When all the power have been lost. Baba nbe leyin mi. My father is with me. O da mi loju pe mo le se. He said that I can do it. Mama ti baba. Mommy and daddy. E ma rewind awon testimony yen ba. Rewind or recite your former testimonies. Ti o ba doju e. When it is time. E so follow the marriage. You tell God Almighty. Won ti ko se bayi. Remember you. Nigba to gun le wa. Ade ti mo se wa ni Nigeria won ti ko se bayi nigba ti mo wo lu yi ti won gbe ogun de won ti ko se bayi nigba ti baba mi ni nigba ti egbon so pe nigba ti yan kan so pe won ti ko se bayi gbogbo en te wa na bi ogun mi lale to ba ti se e lore so ore kan to se e no ki gbo ko ti e ko ore kan jade ti o ko ore kan gbogbo en to mo ko ti se wun lore one goodness that God have done to you. Oh, to ti se ri. What God have done to you. Ma ko jade mo fe ri lale. Ma so jade. Ma so sita. Mo fe wo re to se fun o. Mo fe mo bi o ti se olore ni. To know if God have been benefiting. Mo fe mo bi a ko se olore ni. To know maybe you have not received. Mama e so jade. Eyin no erin wine e erin wine. Wine wine think about the past things that God have done in your life. Erin wine ore yen. E je ka wo re to ti se. Reverse it back and. Erin wine ore yen. Let's remind God what he have done for us in the past. E tun se eba mi ma share program yi notice pe be se tun share lawo eyan nwole ni as you are sharing it a lot of people are coming in ri pe awon eyan tutun nwole ni new people are coming in ri pe be se share yin eyin le ngba ogbo yin as you are sharing it you are receiving the glory ri one awon blessing there think about the past things that God have done awon testimony to ti share testimony the great things that God have done mama any thank you Jesus for the salvation of my soul from death cheri bayin o so ko olorun fun ilapada emi mi kuro lowo iku beni ewo ema rewind ni correct to rewind it correct to say it all over ema ore to se fun yin po God has done for you so numerous that so blessing many. Is uncountable if this blessings is uncountable akakakato lori re e ipo te yin wa te nsukun yen position where you are clear awon kan fe wa nbe a lot of people want to be there e te wa te ti recognize yen you are and you don't even recognize awon kan fi nbe be people are praying concerning it. Rewinding and remember. David run late in it. God, David reminded him. Only alagbara l'olorun ti mo se yin. God I'm serving is a powerful and great God. Igba to wa ni verse 36. Verse 36. O wa so pe iranse re pa ati kinun ati amotekun na. Your servant killed the lion and the other animal. Alike ola finishing yi yo si dabi okan ninu won. This circumstance placed will be like one of them. Nitori pe ohun ti pe ogun Olorun alaye nija he have reproached the God of Israel eni to ni ko wole okoko maro mo bi any man that say you marry and will not have children o pe Olorun re nija he has called your God to battle eni to ni ko wa si ilu yi any man that says you come to this country ko de ma sise ko ma sise ko ma la kojo and you don't have savings o pe Olorun re nija lale yi your God to battle tonight eni to ni pe
pe koko jo ko ma ri kojo e to ni ko sise ko ma ri se ko to ni oko lo ko ma ri ri oko lo e to nda gbe yawo e lamu e to n gba business e lamu o pe olorun re nija gbogbo e to pe olorun yin nija e ma wo to ma sele si won e ma wo se beyin ko lo pe nija se bo olorun ni won pe nija okay awa lenu e bayi Saul si fi gbogbo ihamora ogun re wo David si fori David si fi ibori de kan bo ni ori o si fi ewu ti o fi rin adaro pelebe wo David si di idare mu ihamora re ohun si gbiyanju lati lo ohun ko si ohun ko si ti dan wo re mama mommy o wo so ogun fun ni he got his battle wears o mura ogun fun ni prepared in his battle. Tori jagun jagun ni eni Saul. God Saul is a warrior. Bible je ka mo the Bible made to understand. David gbe ese ti. David could not take lift up his leg. Oju ba nti gbogbo eniyan oju oni ti mi. I will not be put to shame. Bi ota ba nyo gbogbo eniyan ota oni yo mi. Everybody I will not be. Ajibade tori mo mo Olorun mi. I know my God. Mo de mo pa re. I know his power. Ko je faye mi toro fe anybody laye laye anybody forever and ever egbo oruko jesu ni kon ti to the name of Jesus is sufficient and is enough se lamu mo I hope you are not taking another thing se e ki yi oruko mi mo oruko jesu ni you are not using another power or another name e o mo ti won ko fun David all the garment of war that the armory they put upon David Bibele je ka mo wi pe the Bible may to understand ko don wori David has not wear any armor before Olorun den gbe nija and God has been fighting for him Oruko Jesu yi ni agbara the name of Jesus is so powerful Oruko la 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 Oruko Jesu is the name of Jesus Oruko la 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 Oruko Jesu o Jesus Osogbo Oruko Jesu the witch is here the learning o ma sa wole they ran onto the ground a je gbo Oruko Jesu o o sa wole o oruko la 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 loruko jesu o e gbo so oruko jesu ma gba yin lale yin hope the name of Jesus will save you tonight si oruko jesu ma sise agbara lale yin that told the name of Jesus will do many powerful work gbo wa to nse a program every hand that is challenging this program ti awon eyan fi wole that make the people to join us gbo bi ti ogun ba ti dide si in every area that the problem of calamity may arise bi ti ogun ba ti dide si omo yin where the problem may arise to your family ologun ma gbe ogun yen the owner of that problem will carry themselves ejo etu ba mi share it dada please help me to share it again ah o ni agbara lale it is powerful tonight o ma comfort am your enemy is in trouble ejo eso ko ti comfort am lale my enemy is in trouble tonight ejo e ba nso be tell me that it will be bitter for my enemy tonight o ti kon o comfort am lale very bitter for my enemy tonight hallelujah hallelujah eje atese waju let's go let's proceed David si fi o o si mu opa re no Philistine na si nbo o si sumo David ati okunrin ti o ru o aware si nbo ni waju re nigba ti Philistine na si wo ti o si ri David o shata re ta lo shata yin who is that word that bless you ta lo shata olorun yin that has blessing your belittle your god gbo en to shata re ninu aye wa that is belittle god in our life emi mi mo waste won da holy spirit waste their power and their life gbo gbo en to shata re ninu aye wa that is belittle you god in our life olorun so won de ni yeye ti lo mock them and beat them to shame koni la nu fun won o God don't have mercy on them. Je ki awon anukoti. Let the door of mercy. Gbo be nti e be la bi ohun mi ati emi na. Man that's under my voice and myself. Bible je ka mo wi pe. The Bible may God to understand. Golati shatter David. Goliath belittle David. Oni wa mo ku gbe yi. You this little rat. O shatter. It be belittle him. O go Olorun e. He mock his God. Oni wa mo ku gbe yi. Say you this little shit. Se emi lo nbo aba. So you coming to me? Ajani mi ni to bu kono kono dani think I'm a dog that come oh my stupid you
You are very stupid. My enemy will be put to shame. My enemy will be put to shame tonight. The counselors. I want supporters. The supporters of my enemy. They shall be mocked and be disgraced. They shall be disgraced. They shall be so. Look. David Goliath wa nigbati Goliath na si wo ti o si ri David o shatare nitori pe odomokunrin ni se odomokunrin ni se o pon o si se arewo eniyan Philistine na si fun David pe emi a se ajabi ti wo fi mu opa to mi wa Philistine na si fi David re nipa awon olorun re Philistine na si fun David pe ma bo emi o fi eran ara re fun awon eye oju orun ati fun awon eranko papa David ti fun Philistine na pe iwo mu ida ti okoto mi wa sugbon emi ti o wa le oruko oluwa awon mogun olorun ogun Israel ti iwo ti gan loni yi ni yo fi iwo le mi lowo emi o pa o emi o si gori re kuro le ara re emi o si fi oku ogun Philistine fun eye oju orun loni yi ati fun eroko igbe gbogbo aye yi o si mo pe olorun wa fun Israel. He said, the whole world will know that God is with me. God, the whole world will know that God is with me in my household. The whole world will know that God is with me and my household. Gbogbo aye ma mo pe aye nbe pelu emi ati ijile mi. Gbogbo aye ma mo pe aye wa pelu emi ati ijile mi. Gbogbo aye ma mo pe aye nbe pelu emi ati ijile mi. Gbogbo aye ma mo pe aye wa pelu emi ati ijile mi. The whole world will know that God is with me and my household. Isele kan lo ma sele. Something will happen. Ti aye fi ma mo wi pe that the whole world will know ani Jesu ni baba that we have God Jesus as our father. Ti awon isele kan o ba sele if they have something that didn't happen won le mo pa ni Jesu ni baba they will not know that we have Jesus as our father. Ti won ba de mo pa ni Jesu ni baba if they don't know that we have Jesus as our father ko de da it is not good. Isele to fe sele yi what we an occurrence that will occur ohun ni Goliath it is Goliath at our Philistine gbogbo and the Philistines ti won fi mo wi pe that's why they know olorun ti awon mo Israel that the God of Israel olorun ti o se re fun is a God that cannot be mocked or disgraced olorun ti o se gboju le is the God that you cannot belittle. 1 Samuel 17 la nka ma mami titi layo we are reading 1 Samuel 17 verse kini ni mo ka yen verse 33 ni mo ti bere ti mo ka yen but e ba ka lati bere lo ma fi ye yin ma. If you start from the beginning, mommy, you just join one. Yes, share the what you share. Yeah, that mom just join up. Share the one share. Wole ni. You see that they. And it don't share. Tima man, if you wole. Any man that share and make that. Ogwa yon ni bore yin. The problem of the. Mommy, you see, ati share. Those of you that. See, I want party join. And some people have joined. Tabi, I want meji join. Two happy people have joined. But pala share ni. And decree. But come to party for what? So what? Paluri aye yin fu ibi. That concern together concerning your life for you. Ino ati ara kolo magbe yinija. Burn down fire. Fight for you. Ah, David wa murati. And David was ready and prepared. Am I bad? When it only para. Don't fear those that have killed the flesh. Ti ko le pa eme. Ti ko le pa o ko. That cannot kill the spirit. Am I bad? E ti ba so fun pe e kini ko ni kini ko o ma so o ma mu kini ko po. Oruko Jesu ti to. Don't fear anybody that say we join any live or any have together. The name of Jesus is enough and is sufficient. Cheri gbogbo ewe to wa yen. All the leaves. A fun yin ti wa ni lati fi jeun ni. We gave it to us. O je ni fun wa. Food for us. So ko se nto le mu meji da meta pa ko fi sise bi fun wa ko le sise. That can join one or two or to do evil concerning us. E ma beru, e ma beru. Don't fear. Evangelist Bamidele, God bless you, man. That evangelist, God bless you. E ma beru anybody. Don't fear anybody. Olorun ni ko ni ke beru. Don't fear Lord Jesus. Lord ni abi akosu agbara kagbara te anybody le gbe to yin wa. So any power that any man or woman may come with. Oruko Jesu julo. The name of Jesus is stronger and bigger. E gbo ni oju aye lo. The name of Jesus is stronger and bigger than the world. E je nsare pari e. Let's
finish it quickly. Tori bi to ti pa yen mo fe ka jade ninu Bible. I want to read where the liar was killed. I don't want to see it there. E ma re ni ota yin. You would laugh over your enemy. Loni mama to si ami yen e mute number yin. That moment I say amen on prayer line, please mute your number. Loni yi ni Oluwa yo fi o le mi lowo. Emi o pa o. Emi o si gi ori re kuro le ara re. Emi o si fi oku ogun Philistine fun eye oju orun loni yi. Ati fun eranko igbe. Gbogbo aye yi o si mo pe Olorun wa fun Adenike Ajibade atawon to ngbo mi o. Hallelujah. O si se nigbati Philistine na dide ti orin ti o si sumo to si lati pade Davidi. Davidi si yara o si sure si o si sure si ogun lati pade Philistine na. Davidi si fi owo re sinu apo. O si mu okuta kan lati ibe wa. O si fi o si ba Philistine na ni waju. Okuta na si wonu agbari re. O wonu agbari re lo. O si subo doju bole. Ben Davidi si fi kanakana ohun okuta segun Philistine na. O si bori Philistine na. O si pa ṣugbọn ida na. Ṣugbọn ida ko si lowo Davidi. Davidi si sure. O si duro lori Philistine na. O si mu ida re. O si fa yo ninu akọ re. O si pa. O si fi ida na be li ori. Nigba ti awon Philistine na si ri pe akikanju won ku. Won si sa. Egbo. Hey. Otami ti sele ya. My enemy has been disgraced. Omo oruko Jesu lo. He took the name of Jesus with him. Ake konju la pe Goliath. Goliath is a brave and strong warrior. Lati jo ti ati bi lo tin ja ogun. He has been fighting since he was born. David o ki se jagun jagun. David is not a warrior. Mama e je koruko Jesu ko dagbara ninu lenu yin. Let the name of Jesus be powerful in your mouth and in your life. Labi akosogun ti e le ma la koja. Whatever circumstances you have been going through. Awon ko to ti fi igba aro yin sofo. The problem that have wasted your early morning from birth to 18 years from your birth to 18 years ti won ti dan yin laamu that they have troubled you from ogun osan and the problem of the afternoon 18 to 36 years of age ti won ti dan yin laamu they have been troubling your life ni osan yi this night big Goliath be definitely se pa Goliath David killed Goliath be ni orun se ma pa won nu niwaju yin the same way God will destroy them awon ogun irole the problem so you are learning last 36 years of age to 54 years tormenting from 36 to 54 years oh dear son Lenny it is vanity it is destroyed awogun ale all the problem of 54 to 72 years 54 to 72 20 years. Ni jere se yin I say you will not benefit from your labor well dear son Lenny all of them have been nullified to eh mo to je ko se wa dun gan ni you know why it is so good o ti olorun se ni agbara gan re what did was so powerful kono kono ti Davidi fi yen the catapult that David threw ije mo wi pe do you know that mama e wo lo tun se kere kere lori prayer line yi e ba mi temi ti button e jo ntori olorun o ma to jo meta ije mo wi pe do you know that ki se kono kono lo pada fe lo pa Goliath o it's not the catapult that he fling that killed Goliath kono kono lo kono pa o it's not the catapult that he fling oruko Jesu lo pa it is the name of Jesus that killed Goliath e je so testimony kan fun yin let me share one testimony with you omo ba emi of Kano the one of the king the son of the emir of Kano nigba ti awa si wa ni Nigeria when we are still in Nigeria baba o da yin se gba Jesu ni the man was just newly converted ala mama baba emi of Kano all of us will be praying to sese gba Jesu he just converted to to je Christian jare he accepted Jesus o wa je pastor I became a pastor o wa ni ojo kan I say one day won won invite won say become he was invited somewhere lati lo minister to minister there won je ko ti so gbogbo testimony orisirisi to sele si gba to gba Jesu he have said all the lot of things that happened to him when he accepted Jesus Christ Oni ma to unde hotel room mu lale. He got to his hotel room at night. O ti se deliverance lori papa. He had did a lot of deliverance on the field. Bo se nbo niyan. I just said I was coming. Olorun ti wole ba, won ti so fa won ti bi to be serve no je pe won ni do nje lale ojo yen. He told the hotel caterer that he don't need to eat that night. O fe wole ko won lo sun ni. He wanted to just go inside. Won bo se wole to nsi to n ton number yi. As he enter and put on the light. Olorun fo buy jo nla ninu yara mu ni. Very big snake in his room. Ah. Oh no, si e mo to je ba ti fe geyan je ati si ori eyan ati se bayi. He said back to buy he will to blow his head up. Olo ti gbe soke bayi. You said it up.
kode ishaun loku. He just want to bite him. All on soft we pay. He tell the snake. Any cat ni to ba we, to ba run e wa. Any man or woman that I've sent you. E just she mistake lale. You have all both make mistake to me. Ewo, igbo ya Jesu lo nje be. That is the boldness of Jesus Christ. Tori ejo to tun soro. And you see snake and you can still talk. Kode ti gbe nu soke ganga. And he's already ready to strike. To ti ready lati shaun. And he's ready to strike. Only Lord, we serve pe ohun oto ohun to e wa loruko nla ti Jesu. He said that I come to you with the name of Jesus. Only omo ba Emi of Kano lo wu. He said I'm the son of Emma of Kano. Sugbon baba to bi ohun gangan ni Jesu Christi. He said that the father is real father is Jesus Christ. Only ni pipe oruko nla ti Jesu ki gbogbo eku ki o ma wole. By the name of Jesus every knee must bow. Olorun ni gbogbo eku to nbe laye to lodi ti Olorun ma re ko bere si ni wole. Contrary to the bow of God, calling to bow. Olorun ko yo bata leso ehun ni. He took a shoe off his feet. Oko ni loruko baba. Loruko ti omo. Loruko ti emi mimo. In the name of Jesus. Oko so bata lu ni. Throw that the shoe onto the snake. Ejo ba ku o. And the snake died. Oto lati mai. It is good to praise him. Oto lati ma gbega. It is right to elevate him. Oto lati mai. It is right to praise him. Oh lover alafia. He is the God of peace. Baba mi to lati mai. My father is worthy to be praised. Daddy mi to lati ma gbega. My father is worthy to be elevated. Oh lati mai. It is worthy to be praised. Oh lover alafia. He is the God of peace. Enu re to ba. Is you have tried to be fearful. Olorun to le ba. Can kill. Eru retoba. You have to fear him. Olorun to le soda yi. The God that make alive. Eru retoba o. We are worthy to be fearful. Apata ayera ye o. Rock of ages. Oba ni yo ma je. He will ever be king. Oba ni yo ma je. He will always be king. Oba ni yo ma je. He will always be king. Oba ni yo ma je. He will always be king. Oba ti ya pe. The God eyi to finoda wu. Oba ni yo ma je. He will be called king. Oba ni yo ma je. Always be king. Oba ni yo ma je. Oba ni yo ma je. Oba ni yo ma je. Olorun ti a pe. A to fina da. Oba ni yo ma je. He will be king. Olorun o se ta o. He say he has not. O ba pack e o so sinu fridge. He pack it and put it inside the fridge. O se to ma se ta. He did everything he needed to be done. E so po gaju. He say it is bad now. Oba ju sinu fridge. He put the snake in the fridge. Oba pe won lo tell you. And he called them in the hotel. Oni ohun ni on assignment in lack of food. I have a good assignment for you. Oni kon lo ba won prepare iron to won pa yi. Please help me to prepare this meat. Tawon yen si fridge bayi. When they open the fridge. One two that oni. They ran away. Oni kon pada wa. Say come back. Ohun ba won gbe jade. You help them to take it out. Ota yin ma se eleya. Your enemy will be disgraced. Ota mi ma se eleya. My enemy will be disgraced. Olo ba gbe fun won. He gave it to them. Oni kon ba won di laaro la. Fry it tomorrow morning. Come bokon din. Please boil it and fry it. Come fi atasi. And put pepper into it. Ko ta yeri yeri le. I want it to be very spicy. Kan wa gbe wa ni ola. I say please tomorrow bring it. Kan wa serve wa ti telo. Awon ati awon. Please serve visitors. All of me and my visitor tomorrow. O nigba ti ile mo won ti ba won di gbogbo e ti ta sansa. Everything has been prepared. Won ti re alu bossa si. The onion has been applied to. O ti seasoning e pa. Everything has been done. Olugbala atale lo ti seasoning o. The seasoning from that last night. O nigba to gbere ta won je bayi lawon se pe awon arabu eni ba gbadun ko ni ke. When they gather together and eat it and the people say why these hotel people they trying they very. Olorun je kon je to. He allowed them to finish eating. Ohun ni eni ton ko wa pa won lale ana lawon je yi. The person that they sent to kill me yesterday was the one we are eating now. Olorun ba lo pe eh. He said what? Eya lawon je. We eat human being. Ejo leje. No you eat. O wa so testimony e fun wa ni. And then he shared the testimony to them and What fe bi? They wanted to vomit. Ajula ni ye. That is a greatness. Igba to di bi ojo keji, bi ojo keta. About the second or third day. Eni ko kula afin oba. Somebody died. O so fun won ni ojo yen. He told them. O ni baba wo ti o fe ko n gba Jesu lo nsise yi. Father that don't allow me to accept Christ. Lara won loye ku ni palace. The one of the chiefs died in the palace. Gbogbo eni to n gbogun ti mi. Every man that was waging war against me. En to yo yin lenu. Every man that's troubling
us. E to die ni layo. They say we will not have joy. Wo o ma ku danu. They will die suddenly. O ma sese. They will be put to shame. Mo lo ma ku danu. They will be dead. Mo lo ma si esi. They will be put to shame. Won ni roju raye saye won. Peace of mind. Eh to ni ka ma saye. Any man they say we should not enjoy. O ma ku ku ese ni. They will die suddenly there. Nigba ti mo wa ni training. When I was in training. Awon mo ta le mi ba sise Oluwa ko. Ah. Awon ogbologbo ni won. The people they strong. A se showroom lale ojo kan. In the village one night. A ti se deliverance for church ti wa deliverance ni all the time. When their church will do deliverance all the time. Every time church deliverance ni. Ngba ogbo di tusile la ba se. So kini ati wa se showroom ni ago mejila. We completed our village at 12. Ba se setan bayi. Once we finish. Mi o ti ri du eri. I've not seen something. Be le ye yiko for the burururu. A bird that just flew. Bo se for de bayi. When it flew. How ko ramu ni. They catch the bird. Bo se eni kan ta tu sile. Somebody that have been delivered. Be niyan on ti bo se be niyan de. As that man was brought. Eni kan la ni wa wa so yi pe. Someone of among us said. On wa bo lale o. Say they're coming to look for him. Be ka tete ya mura dada. Say we should be prepared. Babalagujo de kin gbe Ayika. And that Joe doesn't live in the mission house. Agwa iranse Olorun la gbe Ayika. He's minister of God and live in the mission house. Ta wa ni training. Ta wa training. 3 years ni. You have to be 3 years. Church na lati ma se gbogbo e. We do stay in church for the 3 years. Ah! Eh wo bo se di lodu bayi lo de o ko fo de ni o ko gba mu ni o de o de wale abi ki lodu komo yi ni ti ero ti. One of the man of God catch the bird. O ko mu ni aye re baje le ni. In trouble you the life of destroy to. Cheri ere ti mo gbe ese mi ko pa ko mi. Ki mi mo koko. I don't know nothing. Mo se wo se Oluwa mo se bere ni mi mo ni mi mo npa e. I don't know nothing about it. Lo ni ti e bo loni. You see you are in trouble tonight. Wo. Mommy but mommy re to run o wa. You see your mommy that have sent you forth. You be ka ba mo. They will regret it. Ah. Ode ki lo ruko mo yen na. Ode wale abi ki lo nje na. Babadun. Mo ba so fun mo ni oran de lale yi. I told you there's trouble tonight. Lo ba gbe wole. He took it in. Bo se gbe wole bayi. He took it in. Oni kan ba hun, o lo ma di. Kan ba npo mi kana. Mo ni ki lo fe di. Boy water for me, I will try it. O ma di, o lo ma, oni ma woro, o ma di. Wo joko sibe. Ami ko ni o. You are from. Oju re ni yo se si, un di ba, o ri na wo. Awon ta mi ni mo je hun, ma woro. I will finish it gradually. Ki do fo o ti do mi gbona so ti bere si ni bo bi e di ye. You already put boy hot water on it. Dai na ba re ye to fo wole. E ma je o lo o. If you see any bird that flew in, don't let it go. E mo lo si kitchen ke do mi gbona si ke fry ye. Ke re wo. Ke re alubosa si. Put onion. Ai mo ye ye ta ma nje. Be bear a lot of bird we eat. Kia immediately baba ba don ti juice kini that man finish cooking o ti bo lo ti da kini si lo ti ah leye oru de ni ko bi 1 o'clock abi 2 ni about 1 or 2 o'clock leye ti ta soso ninu party the bear was already been cooked olori re o ti da magi buruku si magi on pe mo duro bayi to fi se ton ni I was standing till the finish mo fe wo to ma se I want to see what he will do. Hey. Ode jide abi ranje oruko e bo so ma je oni mo wo mi o ri ro wo loni lo ba se tan and they finish but then ti o ba lagbara olorun to ba je odaran but if you don't have the power of God if you eat it you are in trouble aran lo je o then you are in trouble o wa di it fry o di it fry ni gbogbo wa ko pe ki lo di loru I'm just coughing what is it you have frying this night o di tan it fried it o ya wa yi then to ya chicken it started eating like chicken. Oh yani. He was started eating like chicken. Ewo. No. Loruko la ti Jesu aye wa o ni baje. Jesus our life shall not be destroyed. Eh wa mo to funny ninu ti. Do you know what is so funny? Eh to funny bi bayi. What is funny? Se o ki gba ti Davidi to sare to de Goliath lo. David ran speedily to meet with Goliath. Se wa egbe o ti so loku ta ku ta ti gba le ori ti wonu agbari e lo. He already fling that stone and that stone has entered his brain. O subo doju bole. He fell down and fell down. Ida to fi si egbe to fe fi pa Dafidi. The sword that he was that's behind him that he want to use again. Owo ni Dafidi yo to fi ku pa. The same sword that David used to cut his head. E poruko nla ti Jesu. Call the name of Jesus. Mo ti fe ran de I want to run it up. E ba so fo lodu ma. Let me tell God Almighty. Gbogbo ise ti ota kojo. Every weapon of war that any have gathered. Eye sirin o.
Gbogbo ọ̀rẹ́ṣẹ́ tí ọ̀tá kójọ. Every weapon that my enemy have gathered. Láti fi yanjú mi. To use against me. Láti fi gba ẹ̀mí mi. To take away my life. Ah, àti fọdúkẹ́ni pẹ̀lú ice gari. And with gari. Ṣé lè jẹ́ àti fọlúkẹ́? Are you eating? Ọlọ́run jẹ́ kó fi ṣí ara wọn. Irinṣẹ́ tí wọ́n kọjọ láti fi ṣe mí léṣe. Irinṣẹ́ kírinṣẹ́ tí wọ́n lè kọjọ. Nítorí mi àtọ́mà tí ọkọ̀ àti aya. Oyè ẹjẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí nílò fún àwọn ẹgbàdúrà bẹ́ẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run iná, Ọlọ́run iná, Ọlọ́run iná, mo pa ní àṣẹ ni. Gbogbo irinṣẹ́ tí wọ́n kọjọ. Àwọn irinṣẹ́ tí wọ́n kọjọ láti lò fún mi. Láti lò fún àwọn ọmọ mi láti fi ṣe mí léṣe ọlọ́run bẹ̀rẹ̀ sí ní lò fún wọn oyè bẹ̀rẹ̀ sí ní lò gbogbo weapon òkùnkùn lórúkọ òun láti jésù ẹ̀yàyàyà máa mẹ́gbàdúrà yẹn dáadáa ẹ bá ń gbà dáadáa yé lórúkọ òun láti jésù bẹ̀rẹ̀ sí ní lò fún wọn jẹ́ kó fi ṣí ara wọn oyè jẹ́ kó fi ṣí ara wọn jẹ́ kó fi ṣí ara wọn jẹ́ kó fi ṣí ara wọn gbogbo irinṣẹ́ tí wọ́n kójọ nítorí mi nítorí àwọn ọmọ mi lórúkọ òun láti jésù gbogbo weapon òkùnkùn nítorí ayé mi nítorí ayé àwọn ọmọ mi ó yẹ fi ṣí ara yín mo ní kẹ́ ẹ fi ṣí ara yín ẹ fi ṣí ara yín mo pa ní àṣẹ ni lórúkọ òun láti kristi ẹ máa fi para yín lára ẹ máa fi para yín lára ẹ fi para yín lára lórúkọ òun láti jésù ẹ fi ṣí ara yín léṣe ọlọ́run ìpè àti májẹ̀mú ó yẹ fi ṣí ara yín léṣe lórúkọ òun láti jésù ó yẹ fi ṣí ara yín léṣe. In the name of Jesus, use the weapon of my enemy against them. In the name of Jesus, use the weapon of my enemy against them. In the name of Jesus, amen. Eporuko lati Jesus. Call the name of Jesus. Eba mi so fun Olodumare. Let me tell God Almighty. Gbogbo ise ti won kojo ti won tin lo fa won mo mi. Every weapon that enemy have gathered together and they have been using over my children. Eba so fun Olorun. Let me tell God. Olorun bere si ni lo fun won. Father, use it against them. E bere si ni gbadura be. Let us pray. Father, in the name of Jesus. Ah, baba mi o ti Ọlọ́run mi lórúkọ òun láti Jésù. God of fire, follow by your mighty power, every weapon of war that enemy lórúkọ ti baba. They have started using that they will just to use now or in the future against my children. Mighty power of God, oh yeah, use it against them in the name of Jesus. Use it against them in the name of Jesus. Any weapon that any man or woman, mo pa ni ase ni any might, ni orúkọ ti baba, ni orúkọ ti ọmọ, lórúkọ ti ẹ̀mí mímọ́, lórúkọ òun láti Jésù. Gbogbo irinṣẹ́ tí wọ́n ti lè lò. Lórí àwọn ọmọ mi lórúkọ òun láti Jésù ó yá mo pa ní àṣẹ ni lórúkọ òun láti Jésù ọlọ́run lọ fún wọn jẹ́ kí wọ́n ṣìṣe lórúkọ òun láti Jésù bẹ̀rẹ̀ sí nílò fún wọn táàmì jẹ́ kó ṣẹlẹ̀ yà jẹ́ kí wọ́n kú gbogbo tí wọ́n kójọ láti lò fún àwọn ọmọ tó ti mú mi jáde lórúkọ òun láti Jésù mo pa ní àṣẹ ni jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún wọn jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní lò lórúkọ láti Jésù ní orúkọ láti Jésù ní agbára òun láti Jésù ní orúkọ ti Jésù ọlọ́run bẹ̀rẹ̀ sí nílò fún wọn Jésù olúwa wa. Ẹ̀rí bí Goliath ṣe ṣe ààrẹ. You see how Goliath finished himself. Ida tó fẹ́ fi pa David. The same sword he wanted to use to kill David. Olu fi pa ara ẹ. David used it to kill him. Talayan ti ayé ti. Who is that man or woman have been appointed unto our lives? Talayan ti ayé yìí tó ní ayé yóò ní lójú tu. Who is that man that be appointed unto our lives that say your life will not be meaningful? Gbogbo ogun tó lè máa jà yín láti lé wa. Every battle that may be facing you from your family. Gbogbo ogun yẹn di asan. That problem or calamity is nullified tonight in the name of Jesus. Ẹlòmí ogun tó ń jà yí ẹ̀ ni wípé. So people, their problem is. O ti assist èèyàn rí. He have assisted somebody before. Ẹ wo pápá ni mo wá fẹ́ kẹ mú dání lálẹ́ yìí. I want you to understand tonight. Tí ẹ bá mú dání tẹ́lẹ̀. If you don't know it before. O lè ti assist èèyàn. You might have assisted somebody. Ní ẹ̀mẹwàá. 10 times. Kó dẹ̀ di ẹ̀kan kan la. And only the 11th time. Kó ní the assistant yẹn. And he needed your assistant. Kò sọ pé kò sí mọ́. He say, well, I don't have the capacity to do it. O dọ̀tá ènìyàn. You have become his enemy. Gbà bẹ́ẹ̀. Accept it. O lè torí ti ẹ wọlé aláwo lọ. Because of you going to the herbalist house. O lè torí ti ẹ wọlé aláwo lọ. Because of you go to herbalist house. Àti Yetunde ẹ ṣe omi mẹ́ni tó ń bèrè nọ́mbà mi. Ẹ ṣe gbọ́dọ̀ thank you. Our sister, that sister, thank you. I don't know who is asking for my number, but thank you.
Only tori e wole alawo lo. Because of you go to a herbalist. Ma tori anybody para e. Don't because of anybody kill yourself. I'm telling you. E poruko Allah ati Jesus. In the name of Jesus. E so follow the Mary. Tell God Almighty. But don't sare bin tori temi. Every man that is running Hector Skeeter because of me for evil. Ye go fese ko. Father, let them stumble. Ese won ba e kon fi ko. Let them stumble and fall. To ba ti fese ko. Once they stumble, yo ba e ku pa ni. Let them fall and to ba ti fese ko. Once they stumble, je ko ro lapa. Let them be paralyzed. To ba ti fese ko. Once they stumble, je ko ro lese. Let them be paralyzed. To ba ti fese ko. Once they stumble, je kenu e wo se gbe ko. Let their mother to ba ti fese ko. Once they stumble, je ki brain ni e tuka. Let their brain e gbadura be. Father, in the name of Jesus. God of fire, God of fire, God of fire, Baba Tomo ti emi mimo gbogbo eni keni any woman that is running day and night for evil concerning me, concerning my children, concerning me, concerning my wife, Father, by your mighty power, let Jesus stumble and die in the name of Jesus, stumble and die in the name of Jesus, that man, that is running Hector Skeeter, that is running day and night concerning my house, concerning my house, Jesus, someone fall, someone die, someone die, someone die, someone die, Loruko baba oya subu ko kodan loruko mu lati Christi oya kudan pani ase ni loruko mu lati Christi oya kudan oya ku loruko mu lati Christi kudan mo pani ase ni Jesus oluwa wa e poruko mu lati Jesus in the name of Jesus gbogbo se ti okunrin ti se. Every evil work that any man have done. Ise ti obirin se. Every evil work that any man have done. Mo ma ran de up sin. Olorun ba je. Father destroy. Gbogbo si okunrin ninu aye mi. Evil works of man concerning my life. Ise obirin ninu aye mi. Evil works of woman concerning my life. Olorun ba je loni. Father destroy tonight. E sa de gbaladura be. Father in the name of Jesus. God of power. Eni ni ma mo bi ewo ni. Gbogbo ti okunrin se ninu aye mi. Un ti obirin se ninu aye mi. Ninu aye awon omo mi. Oya ma ba je bayi lowo lowo ise bi ti won ti se loruko mu lati Jesu emi mi mo baje oya fowo ina baje fowo agbara baje loruko mu lati Christi mo ni o baje ko gbadọ wa laye baba baje emi mo baje gbo ise bi loruko mu lati Jesu ti o ta se lori aye mi lori aye awon omo mi lori aye oko mi lori ise ranse lori pe oya ma baje oya ma baje oya baje for God of Allah, fi no baje ni kia kia ni were were emi mo ma ba baje for we no baje gbogbo se bi ti ogukun le ti se to le da ye mi ru to le da ise mi ru to le da idile mi ru mo pa ni ase ni to le ba se ranse je mo pa ni ase ni nitori po mo alase ni mi loruko mu lati Christi omo Olorun oya ma baje patapata loruko lati Jesu Olorun baje oya baje oya baje oya baje oya baje loruko mu lati Christi baba mi baje o gege bi gbogbo e se gbo bayi ti ile ti su ti ewe ko de ti so gbogbo se won ko baje lori aye mi oya ko ma baje Jesu oluwa wa amen Jesu oluwa wa amen e bere si ni so fun Olorun God to tell God ogun to se la leyin the all the battles that we have destroyed tonight maje ogbere mo. Don't let this rise again. Everyone recognize your gami. Please help me to recognize my boss. Pastor Samuel Adewale. Pastor Samuel Adewale. Acknowledge him. Eba mi send the love help sign. Please acknowledge him and send love to him. Eba mi send the love sign. Please help me acknowledge my boss. Pastor Samuel Adewale. My boss. I want to call one is Shani Cooper. That train us in Cooper. I want to tell you that the Gio. His next our Gio. After Daddy Gio, ni agbara Olorun ni gba ni. Oga mi lokan o. E ba mi acknowledge you. E ba mi ti won pe God bless you sir. Me acknowledge him. Ki to ran there. Oh, e ba mi say God bless you sir. God bless you sir. More anointing sir. Thank you for coming sir. Thank you for coming sir. Oga dada la won. Awon oga dada ni yen. Awon oga wa dada ni won e ku se oluwa o awon lo head ministry wa ni Abuja in charge of our ministry in Abuja e ba nki won pe won kaabo sir me greeting you are welcome sir you are welcome sir e kaabo sir you are welcome sir more anointing in Jesus name amen ase de ni ologo sir amen
Pastor Sam, you are welcome. Emma, so far on pe mo dupe fun to se lale yin. Lord, I thank you for what you have done tonight. Emma dupe lowo Olorun. Lord, in your mighty name. Emma dupe lowo Olorun. Grace on what you have done tonight. Emma dupe lowo e. Thank you, our God. Thank you for your presence. Thank you for your power. Thank you for all the battles you have destroyed tonight. Thank you for the newness of your grace and your power. Thank you, Lord, for your spirit. Thank you, Lord, for your power. Thank you for the strength. Thank you for your grace. In the mighty name of Jesus. Father, we thank you for all the problems and calamity you have taken away tonight. They shall not rise again. We shall see them no more. In the mighty name of Jesus. Oluwawa. In Jesus' name. Toripe asope. Ohun ti okunrin baje. Because we say what man have destroyed. Ati ohun ti obinrin baje. And for what woman have destroyed. So obinrin ma gbadura. A woman will pray. Okunrin de ma gbadura. And a man will pray. So to okunrin ba ti ngba. As a man is praying. Gbogbo ise ti okunrin se. Every work of man. O baje niyan. Is destroyed. To obinrin ba ti ngba. As a woman is praying. Gbogbo ise ti obinrin se. All the works of women. O baje niyan. Is destroyed. E gbadura. Father, in the name of Jesus. Father, Lord, we thank you for tonight. We thank you for your grace. Thank you, Lord, for your power. And thank you for your presence. Mighty Lord, I say that thanks in the mighty name of Jesus. Amen. Father, we stand upon the authority of the word that said no weapon that is fashioned against us that prosper. Therefore, by the reason of your word, every works of man upon our life, upon our children, upon our marriage, upon our finances, upon every area and department of our life, we destroy it by the power in the name of Jesus. Amen. Every works of man that any man or woman have done in the land of the living or in the land of the dead, the power of the Most High God destroy them tonight in the name of Jesus. Amen. We nullify and we render useless. Amen. Every works of men upon our life, upon our family, upon every area and department of our life, mighty Lord, do so in the name of Jesus. Amen. Thank you, loving Jesus. Thank you, Lord. In Jesus' name we pray. Oruko Jesu agbenga to ripe yin Olorun wa ayin bi te ba ise de afugba to la furuko mimo yin eni mimo gba ope o Olorun asiko yi o ya gba yin wa Olorun go adua eyi ti a se loni ase kogun ase gbogbo ton ba aye ku sile aye ku oni si sile gbogbo ti en wa omo ti en wa oko ti en wa aya gbogbo bi togun tin jaye kogun yen ko se be ogun togun tin jaye kogun yen ko wole gbogbo ogun ti obirin gbe wa aye yin ko se ogun ti okunrin gbe wa aye yin ko se ogun ti eniyan gbe wa aye yin ko se owo ogun ko dope la if your town is share Jesus Oluwa wa omi wa kolorun ko ya si mimo ina ko wonu omi yen lo ase ko wonu omi yen lo ina ko wonu omi yen lo ase ko wonu omi yen lo gbogbo ona e ba n gbomi gbogbo ona ti ogun fi le ma ja wa gbogbo ona to fi le ma ja aye wa mo pa ni ase ni gbogbo bi ti ogun ti le wu ko wa ina olodumare ko jo ogun loruko nla ati Jesus ina ati agbara gbogbo ise o ya wonu omi yen lo owo wa ka fi gba iremu ti a ba ri awon tori won ti gba abode awon ti asasi ti mun nipase omi yi ti e ba ti nlo ti e ba ti lo loruko nla ati Jesus e fun ati edi ko pada to eleji lo mo pa lase ni ese wa ta ba run ti ati se si ese wa ti ko ni debi ire loruko nla ati Jesus mo pa lase ni ese wa ko de bi re ide to di ese wa ti o je ka ri ise ide to di ese wa ti o je ko lo si bi re ide yen ko ja owo yin e fi gba letter ise owo yin e fi gba ire owo yin e fi gba ayo owo yin e fi gba ogo ninu osu me e gboro oluwa gbogbo ni to ti gba bode ibode ko dagbere eru oro ti won gbele yin lori loruko Jesus ina ko jo mo wi ni o gbogbo ide to de yin lowo ti e fi gba ire eyin ti e nilo iwe gbelu eru oro to nbe an ko fofuku lowo yin ko ma ja sonu oya ko ja dan ide okuku ko ja ide okuku ko ja ide ko ja gbogbo awon ti won se dada lasiko yi ko ma se dada maje mu ku ati soku lori omo yen to ba ti lomi yi loruko nla ati Jesus maje ma ti ku nibi ti won ti pe eleda e nibi ti won ti pe ori e oya ko pare be nibi ti won ti pe ori e mo ni ko pare be mo ni kiku aitojo ko wole be asegun Jesus Oluwa wa ami ami loruko Jesus hallelujah la meta o hallelujah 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 amun.
sọ fún yín. Huh? A sọ fún yín lẹ́tọ̀. Sila mona, oun lo le tun le aye wa seun. A n reti re o baba, a fe roju re. Igba ti Jesu ba de, laye wa to le toro. Igba ti Jesu ba de, laye yi to le dara. Dikiri lojojumo, nse lo fi ngori ofin lo. A fe si be ara mi gbogbo, aye o fi be toro. Ogun be lo de, aye rojo kiri. Oselu tu wo be o igbe lara ye nke oselu to koja lo ologun lo tun de be o igbe lara ye nke otito oni le mo iro lala ye nfe ododo ori bi igba o ese ti bori aye afi ti Jesu ba de laye yi to le toro afi ti Jesu ba de aye yi to le dara. Aye n daru lo amo mori ese lojojumo aye ma n doju ko amona tete amona amona tete wa o amona amona tete wa aye n baje lo amona tete bo aye n daru lo amona tete bo. Ah, gbogbo e lo ti mi se si Jesu wa so gbogbo e lo fara han ari pa e ndogo lo ori le de ndide si ra won ogun atoke sele ogun ni le ogun lo de wahala aye yi ma poju alagba wi tete ma bo o ogun gbogbo lo dede ojo ro lasiko re. Agbado n ja lasiko re. Agbado n jade lasiko re. Mo ni la foro mi. Ohun gbogbo n lo dede. Olaju olaju. Olaju lode lo baye je. Awon to so lori iwa. Okoju ati opoju. Dugbe dugbe kan mi loke. Aye eje afura. Eje ka gbadura si baba. Wahala ma sele o. Mama fi sayo bolewa ilu bolewa ele ma visit mi mama fi sayo adeige ah okay eyin ayan be oluwa gogo e je ka parapo ta gbadura se oluwa oluwa o fe ku elese o ironu pe wada lo ntoro oluwa o fe ku elese o ironu pe wada lo ntoro ka bere fun dari ji ese wa alaanu loluwa. Amona tete ma bo, amona tete ma bo. Aye n baje o, amona ori ese lojojumo aye ma n dobiriko. Amona tete amona o. Amona tete. Amona tete wa o, amona tete. Auntie Miriam, wow, mori ilale yi. Thank you for joining. Everybody, thank you for your love all the time. Ta la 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 la. Aye ndaru lo ye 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 amono tete amono. Ara eje ara ti. Igba ye nu wa e ma je agbagbe ohun gbogbo. Eh, olowo aye nwi.
won ni ro ninu wa npa tala ka so ti re o omo mo ju ti ru bo wa la la bikita omo olorun owe iwo pelu iran lowo oluwa oko nu a pari ero ko wole ere awa nu oko aje won eji orun gbogbo gbogbo won lo sare wole bele de se yo buto sibe o raye wole e be la ro mo eniyan won je ti won mu re se ja lai gboran to sibe o raye wole e be la ro mo eniyan won so pe ro ni won ko mo jade won se gbe yawo kiri won beru ofi oluwa oba gbogbo won lo saye bo ti ere ni gbaye nuwa o be ni siyin o bo ti ere ni gbaye nuwa o be ni siyin o opo lo ti mi so e pe jesu o ni de mo o tete ma bo o amona tete ma bo aye n ba je o amona mori ese lojojumo aye ma n dogiri ko eh amona tete mo I'm not it, wow, I'm not. I am bad, oh, I'm not it, boy. I am bad, oh, I'm not it. Amen. I don't know what it bao, Lord, call Lati Jesu. I hear our name bad, Cherry book, but draw ten by him, or to Wally Ashello, a long bar. Cause center lady lower, and the man go nigba, he running. O ti gba eh time ti logun egba mi ah ati Maryam God bless you e kale ah olore e kujo gbogbo apata bo tere ni gba ye nu ah I mama ya bo ajala e se gan ni temi to pe akin gbade ya wo paito ba mi ki baba pastor olore e ba nki kabiyesi o Mama Buminuga, God bless you, man. Hey, Luigi, lele. Mama, do akemi. Oh, mama, do akemi oshodi. Oh, tojo meta o. Ah, oh, wanu akolo tarara. Pelu eni yon meji o. Luigi, lele, nua ni gogo mo. Oh, ga o go ti leku o. Oh, kawala igboro. Oh hey, ati gbadajo. Bene, o bene si yo. Ati funke, God bless you. Mama Ellen. Mama Kai de Patricia. Hey. Woni ko si baba. Aye ba wi titi. Woni ko si Jesu. Woni ko so lugba la kokon. Wa laye o ni pare. Won lohun ta ba je laye. Oh, la omu lo sorun opo lo ti le ni ko sorun won ni tabaku o pari ah amona tete ma bo o amona tete ma bo wa ko wa sile aye amona tete ma bo ko wa to aye se amona tete ma bo eh eh taye le gbagbo pe won lo ba to ati se wu aye yi aye se wole ah, Mama Christiana, Mommy Remileku, God bless you all. I'm not a teacher. Thank you, ma. Amen. Thank you, ma. Amen. Is that a shame? Mama Denike, eh? Ain't that good, Joe? I'm about to get you. E ku je meta omo mi nko
Ta-ra-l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 a-
mi ti expert lori yen. Amen o gbadura yin te ngba fun mi dokuku ngba ohun na lo nje ma don bayi iyanu ni. Can a wonderful night. Kiss kiss. Love love you guys. Bye. Good night. E se o. Fọnu yi ma nje ki yan sora sa. Láì jẹ́ pé mo sọ ra tó yìí. Mameli ni ní kọ́sọ́mà dáadáa ni. Oh my goodness o. Oh. Amen. A máa fún kí àgùdà. Thank you, ma. Màmá olóore, bye bye. Mọ́mí ojú ọlá pé good night, ma. Ẹ ṣe ó dàárọ̀ o, dàárọ̀ o, dàárọ̀ o, dàárọ̀. Àwọn kan ti sáré sùn tí wọ́n pápápá ní yẹn, bye bye. Mami títí layọ̀ mi, wow, títí layọ̀ tèmi náà. Mama gbádẹ́gẹ̀ ṣe ó dàárọ̀, kẹ kí àwọn ọmọ mi o. Kẹ take care. Amen. Amen o, Pastor Michael, ọmọ Jésù.